الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. Assalamu alaikum. Ọpọ ìwòsàn ló ń bẹ nínú Islam tí ò lẹ́bọnú. Tó sì máa ń ṣàwòtẹ́ ìyíkéyìí àìsàn tó bá lúgọ sí kọ́lọ́fí ara. Ó wá lójú ẹyin tó ṣe é sangun, ó lójú èrìgì tó ṣe é jobi. Àṣìfá o prophetic medicine and organic ló mójú léjà àwọn prophetic medicine. Ìwòsàn nílànà Islam tó jíṣẹ́ ńlá tọ́ka fún wa tí ó sì ṣiṣẹ́ ní mọ̀nà wá. Àwọn prophetic medicine bí omi ràǹkómi, wàrà ràǹkómi, hal water, black seed tá a mọ̀ sí abatu sauda, zaitun, ruman, zebi, èso sẹ̀ǹjẹ̀bi, tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ̀dọ̀ tún. Bí roikio tó dára fún ìtọ̀ àtọ̀jú. Ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì. Roy Martin tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀. Tòun tàwọn àrùn tó ń tibi ìbálòpọ̀ sẹ́yọ. Kòkòrò tí bá wa ara ẹni jẹ́. Àtẹ̀yí tá a lè fara káísàì láti ilé ìgbọ̀nsẹ̀. Procure lọ da fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú. Manpower ògbẹ́yìn. ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́. A tún máa fúnni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin. Inú tó ń yọ láyọ jù. Ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́. Ìmú Roy ló ń pakú ìmúnitì ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé. Kò síbi tọ́wọ́ jẹ irin òde o. Gbogbo àwọn tó lù wá fi kẹ́wàá wọ̀nyí organic máa ń ṣiṣẹ́ kò sì lákùúdé kankan fágùn ara. Gbogbo ibikíbi tẹ bá ti nílò ẹ̀ káàkiri ẹ sá ti kàn sí Ajé Ìyá Àbejì ní Atlanta, Georgia lórí 6788-511-530 tàbí 6786-0307-83. Àṣìfá prophetic medicine and organic. Ìwòsàn kíkún nílànà tó bẹ́sìn mu fún àlàáfíà ara tó péye. Ìròyìn ayọ̀ ni mò ń mú wá. Ìròyìn ayọ̀ ni mò ń gbé dé. Fẹ́ni fẹ́ ṣeṣẹ́ àjìlá ṣe pé o pẹ̀lú múra ẹ̀sùn mẹ́rin bí kẹ́ wá gbọ́. Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ájí ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nilá lójoojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayé mọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ájì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé ilé-iṣẹ́ Ali Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NH/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí ìkan Ògùn pa Ìbàdàn. Tẹlifon 08134502484, 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi torí Central Mosque, ìdí àbá Abẹ́òkúta. Tẹlifon 08035242318, 00059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní No. 4 Kọ́lábùkóyè Street, Alan Peace Hotel lẹ́yìn ni Ìlọrin Bus Terminal Tanke Ìlọrin. Tẹlifon 08108176514. Bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní No. 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada. Tẹlifon +12049149974 +23470208789. Ali Amana Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni lógo wa. Ad-da'wa tu an-nabawiyya. Nadaru ila Allah.
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أرجو فالله سبحانه وتعالى تنسوا قولوا لدادا إلي تمسي الإسلام أترى لكم كلا تقرفان نبي محمد صلى الله عليه وسلم أن الله سبحانه وتعالى تسنى وكسي إلي توفين داجو إلي توفين لولا جو إلي توفين لولي جو فاني كوكوا أبي الله سبحانه وتعالى كبا واسلكم إيكا أتغيري فانسي واجوة دا أنبي محمد أتي أمارا ليري أتي أمار صحاباري أنبي صلى الله عليه وسلم نينو حديث إلي توسي ويبو لسن لي النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة بوما جومي قطا ناني وو الجنة إلا من أبا أيا فني توبا كو توبا سوكو وو الجنة أوان صحابة رضي الله عنهم أجمعين من يا رسول الله ومن يأبى أجو Anabi sallallahu alaihi wasallam basi mo so fun wa ti je ko yi wa wi pe gbogbo mo jo un pata ni won wa aljanna o aya fe ni to ba ko to ba so kun wo aljanna awon sahaba radiyallahu anhum ajma'in ila yubayi kolon san bi mo se da ko awon sahaba yen ohun lo mu mi ran tin kankan o enikan bere ibere arinjin ibere ti o bala ka imurara ibere to se wi ke tagbalagba ba so omo re o woju re ba yo ni ah ah daddy mi o ro pe egbon ohun ni ke yon ma bere wi pe se gbogbo awon sahaba se gbogbo won le ni re oro yen ibere bugu ni fa fe to ba ni la kai awon sahaba ke mo bere wi pe ke yon tun wa so di question ko tun ma se bayi lori e e de mo to fe lo nbi oro yen ni wi pe te ba se so pe nikan bu won eh sugbon wa sugbon na wa le ni re ni e wo la kai se kere to awon sahaba o e fe mo bi yen justify wi pe eyan le bu won na tori pe gbon na sa ko ni eni re la ilaha illallah wa na sahaba to mu ti olon sa foriji fun orisirisi sugbon iyun o to ni ta bi so wi pe won se ni re o mo tun me ni re ni won o so fo pe ni re o le dese eni re le dese eni le se kini o eni re o le dese awon ta de mo so ro oro ba wallahi mo folon ba bura si awon shia ni na gba wi pe ke se gugu awon sahaba na lo to si radiyallahu anhum wa radu an kese gbogbo won lo tosi rodi allah anihun kese gbogbo won won bere kese gbogbo sabi na le ni re yin ta gboro so kan baba ti teni gbogbo won pata le ni olohun ton so pe eyan je ni re so so pe ko le ise lohun ni ko se nti o le sasise na o aba won sabi won so fun wi pe masum ni won wallahi abola kai gba ori ke mo bere ru bere ba abola kai ni o e mo tun mo ro yin awon to lo n so wi pe atawon to ti koko wa ni o atawon to pada awon ansoru na muhajiru ni o olorun ti yonu si gbogbo won pata o to wa n bere pe se ni re ni won eni ki wa lo pe won te o ba sa sa je ni re eni bi na ni o je se ni bi wa lawon sabe ni ko se to so wa pe won o de se na awon bere ta won bere yi o da o awon bere ta won bere yi o da o lati fi relegate awon sahaba ko da o
awon sabi ko je ta mo bere ru bere ba nipa ki lo fe lo fun ki lo fe se kini o ki lo fe lo fun gangan ki lo fe lo fun ko ye mi kini to fe fi oro yen ki lo fe lo fun tori bi pe se rawon elomi ngba mi won o ni mo idi te ba fi mo fa awon yan yi lesi se ni won kan mo ro wi pe wahala tin na po se fe so islam di talele na ejo mo nbo now e kan wa so pe awon eyan yi eleyi soro e fun lesi wo no se to ba soro oro bayi laarin mi ati e se ko ye keyan fun lesi omo tumo oro yen sa se e woro mo bere bi pe se ni re ni Sheikh Adam bo ni o si lara ti ngeyin te nso yen ki eni se ni re wa ni Sheikh Adam se ni re ni won o ko se gwa won sabi le ni re so awon ti e ba ti se ni re iwo fa jade nu won ko wa so di ti e fi se ni re eyan la bola ka yi me ko le mi lode passenger program yi e ma ba wa like e love kes ba wa share e nti mo fe so ona bi meta ni sugbon boya ke meji ni mo ko jade alakoko ni imora pataki fun okan lomo omo mudiru markaz ati wi pe oni qur'ani beru olon lori oro al imam abrahim ati afasaidi shitu frara mi so pe mo fe wa ni isinmi fun awon gba die sugbon kan ti o ni je yin o sinmi ko ni je yin o sinmi o lo ra awon eyan yi koda oro ni qur'ani yi mo ti fe discuss e latanu mi o kwara discuss e fun idi kan ni o ni o je discuss e ni lale ana e so bomo bo ah won ni wo la ma discuss ora won shia laipe ya ma se a gba won series kan bo nipa kini o awon shia koda a ba ti bere gan wallahi a ba ti bere egun to olohun bura si a ba ti bere tori bi pe sheikh ti mo ro kan fe ba wa discuss re ilorin ni won wa mo so pon wa o ilorin so emi ni ma lo ma drive ba won ni nibe a ma record re a wa ma play re a ma record tabi ka si ni live lo todo won na sugbon little accident to sele yen mo ti ro ko bi arin ose yi na ni mo fe lo ko je kin lanfani ati le lati le lo be sugbon o da awon gangan na won fe wa seko sheikh ti mo so fe wa seko kolon ko ba wa so won wa o se se ka bere meji na fe ba wa discuss asiratu an-nabawiyya itan igbesi aya nabi wa muhammad sallallahu alayhi wa sallam ati oro nipa won shia so but ngba temi o ti lanfani ati le lo be tori issue moto mi e ta won ba ti wa se ko lola mama bo ni ma se ba won so de pe won ma record e so series lo ma je episode ni lo ma je but ko wa ni mo gun po bi seju mewa so on la fait ma fi se seju mewa ni ta fe mo discuss po a ma ni fiqh class na bi seju mewa yen na ni a ma ni fiqh usra in to nsoro nipa family matter bi seju mewa yen na ni a ma tun ni oro nipa tauhid eri ko mo se class tauhid kan tele mo ti stop e tori ita ngbe bo yen na ni bi seju mewa ni koni mo gunju so eni tan bere lojo kan mi lo be koni mo gunju so insha Allah ama biwa ogbolopo awon eyan mo bere wi pe white ale unite se be yo kan na ni islam ani ki lo de ibita awon eyan ba tin ta ko lohun wi anabi wi iwo lo so be na lati ni unite ibita nu wa ba ti ko wa ri pa unite nbe so ri pe run wa asri ta ti kin ro le ni si nigeria meni na gugu wa ki tori pa unite nbe asi suna nbe ni wa ri pe wa na lajo do de ramadan ka to so pa fe gba we ramadan ni ani gbanu shaban ta wa yi tori pa tele sunna nabi nbe ni wa ri pe ba tin salwa lo yato lati joy tori pa tele sunna nabi nbe ni so ri bi tori pa ti unite yen ibi to se kini o ibi tori pa ti unite yen tori wi pe awon eyan n ta ko sunna nabi nbe ni mo ro koye tori pa awon eyan n ta ko sunna nabi nbe na ni o je ka unite nbe
ah si le unite lori aburu en ba wa share program yi e ba wa love e ba wa like ah le unite lori kini o ah le unite lori aburu ati unite yen ko ni issue ki la fe unite lori e ni keni ko so nisin wi pe se gbo sabele ni sawon gbo wa le ni re ka jo unite lori yun oro ke seni ti o so ru e afe ni bu pale awon se ana mo so ru e to ra na mo se pe fun awon sahaba mi won gba pe gbo won ko le ni re koda awon se agba wi pe o wa nu awon sahaba to se wi pe o pada di keferi leyin anabi o pada di munafiki leyin anabi so sabe mi te pa awon ni sabe mi wa te po para islam le o anjiyan yun sugbon ta awon sahaba otoro nabi oto awon shia oto ni bi ti won gbe lo to ba ri pa ajo unite nbi awon kokan in to fa ni wi pe won o se sunna nbi ta ti jo unite yen ibi to tin se sunna oro aji nisin sori ka jira wayan be ni sugbon bi to ba tun ti se sunna nbi oro aji yen o ri pa tun ya penu bi keni ko bo ta ko ni emi mo ba won yan tawafu dada o mo si mo gba owo o ri pa tun ni unite nbi yen na tori po ti mu nkankan wo ti ko si ninu sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam so a tun ni unite nbi be yen na ati unite ko ni kini o ko ni issue ati unite ko mo ro ko oro yen ye ati unite ko na ki lo wa nu ka mo ja ko si nkan kan nu e so eleketa to wa nu oro yi ti mo fe fikun ma fikun nisin ohun ni oro Sulaiman roji o ye fikun oro Sulaiman roji un o ye kin fikun Sulaiman roji se nkan kan oro ti egan ni ma kokko so ma de ku olori e awon yan so wi pe 30 minutes o kere eh a fe ko mo so awon eyan na ni ngbe pe series ni te ba wo 10 minutes kan loni e wo 10 minutes mi njo keji tabi ke wo lo se ti nbo so ki kini o le ba mo sink sinu ara wa na ni mo fe visit Sulaiman Roji na si o mo Sulaiman Roji nti mo fe so pare ni pe why to se wi pe o mo pa iro o de firo pipa sile ele soro lai firo si wallahi ele soro lai firo si awon aye de ma gbo nkan te so ti Sulaiman Roji ma ko discuss ti Sulaiman Roji tori mo fe manage time na mo pe asiko irun wa ni o wa o ko ni pe wole nbo ngo ejo so Sulaiman Roji o de firo pipa sile tori itolohun e mo to se eni kan na send video kan si mi na wa fa won send video kan si mi e je play video yen emi o mo ti Sulaiman Roji fe gba nu to fi npa roba yi mo mi o emi ti so lopolopo gba wi pe e ma nwa sympathy wa in temi le so pa yin niyan e ma nfe gbianju ati ma wa kini o sympathy e ma wa sympathy lati ara ke mo pa iro mo wa ayo wa fe mo ri wa leyan buruku sugbon mistake ta se ni wi pe olohun oba subhanahu wa ta'ala ohun ni dari emi olohun ni dari kini olohun ni dari emi beyan be nikan lo koje tolo o baba lo koje teyin o baba lo koje wallahi in te de nse yen emi understand e te ba ti so awon ayo wure ni fe gboro lenu wa mo ni order pe ni buku la awon eyan yi o n to so ma gbo ansin na mo assalamu alaikum sir e mo wo Sulaiman Roji o tori ipo fe soro nigba tan soro emi o wallahi mi ri video yi o won send e si mi ni fa wi pe e to wa se re si na so wi pe ikan ninu awon eyan na send e sawon wi pe ah se n to yawo meta wa se yi na so wa da
inti mi nse de npa iro e mo wo oro kan lo mo to fe fun mo na na o na e rin to fe se na o mun bo o e de npa iro e gbo nkan ti Sulaiman ro ji so e gbo mo gbo lenu nijo kan oliya o meta yi o na lo so pe ki Olorun ko pa ota mu diru ko ne ne be na lo ro ku si se Sulaiman won wa o ki lo jo ori re to ro ku sa won agbalagba ti won ti sise ne ise o le wo di se ne ebe ki ni gbogbo yin abeyin e ma ta gbogbo awon personality awon ku si musu ni egbe re mo gbo lenu nijo kan oliya o meta yi o na lo so pe ki Olorun ko pa ota mu diru ko ne ne be na lo ro ku si se Sulaiman won wa o ki lo jo ori re to ro ku sa won agbalagba ti won awon ku si musu ni egbe re mo gbo lenu nijo kan oliya o meta yi o na lo so pe ki Olorun ko pa ota mu diru ko ne ne be na lo ro ku si se Sulaiman won wa o ki lo jo ori re to ro ku sa won agbalagba ti won ti sise ne ise o le wo di se ne ni kikini gbogbo yin abeyin e ma ta gbogbo awon personality nígbà tí ọ̀rọ̀ ọmọ ṣẹlẹ̀ náà ro ikú sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mo gbọ́ lẹ́nu níjọ́ kan oníyàwó mẹ́ta yìí òun náà ló sọ pé kí Ọlọ́run kó pa ọ̀tá mùdírù kó nẹ̀ nẹ̀ bẹ́ẹ̀ náà ló rokú sí ṣé Sulaiman mo wá òkè kí lọ́jọ́ orí rẹ̀ tó rokú sáwọn àgbàlagbà tí wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ iṣẹ́ ò lè wọ́rí ṣe lẹ̀ kíkíni gbogbo yìí abẹ̀yìn ẹ má da gbogbo àwọn personality nígbà tí ọ̀rọ̀ ọmọ ṣẹlẹ̀ náà ro ikú sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mo gbọ́ lẹ́nu níjọ́ kan oníyàwó mẹ́ta yìí òun náà ló sọ pé kí Ọlọ́run kó pa ọ̀tá mùdírù kó nẹ̀ nẹ̀ bẹ́ẹ̀ náà ló rokú sí ṣé Sulaiman mo wá òkè kí lọ́jọ́ orí rẹ̀ tó rokú sáwọn àgbàlagbà tí wọ́n ti ṣiṣẹ́ lẹ̀. Na gbogbo wa ti gbọ́rọ̀ tó sọ yẹn táìmù yìí ni gba ọ̀rọ̀ sista Mansuro kínní yẹn ṣé mo tán sí ẹ̀ bá dé nísìnyí àwọn òbí wọ́n dàbí sàmùsọ̀ ọ̀rọ̀ ti kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ nsìn ó ti ń wẹ̀wọ̀n ó ti ń kó wọn lọ sí skul ó ti ń fún wọn lóúnjẹ fúnra lára rẹ̀ ó ti gbà àwọn ọmọ yẹn ẹ mọ̀ tara yín bẹ̀ gbàjà bí àmì láàní ó dàbí gbogbo ẹnìkan ní ọlọ́run dájú mi o so kí mo fẹ́ lò bẹ́ẹ̀ ni wípé Sulaiman ẹ̀ mo ní Sulaiman ẹ̀ Sulaiman rọ́jì yìí ó lóun gbọ́ lẹ́nu mi tí mò ń sọ wípé kọ́lọ́run kó pa mùdírù ẹ̀yin ni mo parọ́ gan o ẹ gbọ́ ó lóun gbọ́ lẹ́nu mi tí mo sọ wípé kọ́lọ́run kó pa mùdírù Marcus subhanallah ibo ni mo ti sọ ó ní bákan náà mo tún ronú kú sí Sulaiman Faruq oníkìjípà ibo ni ẹni kó mi tí mo sọ pé Ọlọ́run bá o bá wa kásẹ̀ mùdírù ńlẹ̀ àmọ́ bẹ́ náà ìdáyà fún wọn ni ṣùgbọ́n sẹ́ irú ọ̀rọ̀ tó sọ yìí ń sọ túmọ̀ rẹ̀ fún yín wọ́n máa ń fi ń gé ní sympathy ni ẹni tó bá gbọ́rọ̀ yẹn bó ṣe sọ yẹn tó ṣe wípé kí ni o òun ò kanlẹ̀ nífẹ̀ẹ́ súnà mo rò póye òun ò wà máa ro wípé àwọn onísúnà yóò dá o ẹ wọ ọ̀rọ̀ wọ́n ṣe ń rokú sí ẹsẹ̀ ìpínlẹ̀ yorùbá kí wọ́n sọ pé rokú sí yẹn pé nǹkan tó lágbára ni ẹni bo ló ti gbọ́ ni sọ pé kọ́lọ́run kó pa mùdírù ó tó wá ní mo ní Faruq kìjìpà náà mò ń rokú sí ṣéu Sulaiman Faruq kìjìpà ẹni tí mi ṣe sábà sọ̀rọ̀ rẹ̀ tó wá ní gbogbo àwọn sún fi yẹn ẹni tí mi sábà sọ̀rọ̀ rẹ̀ ni Sulaiman Faruq kìjìpà wa mi sábà sọ̀rọ̀ bàbá ǹfà ó sì ń pa irọ́ wọ́n ti sẹ́ẹ̀dì kí ni yìí sí mi èmi ò ti àkọ́kọ́ kà sínú ọ̀gẹ́ mo kàn wá pé ẹni ọ̀nà kí ló táwọn eléyìí máa pa irọ́ báyìí so wá rí jẹ́ kí n wá sọ̀rọ̀ kankan fún ọ ìwọ ló wàá mú mi sọ̀rọ̀ kan so ráwọn èèyàn kan wà nínú àwọn tí wọ́n máa ba ayé jẹ́ tán jẹ́ oníbidà tí wọ́n bá kú inú èèyàn tó máa dùn ṣùgbọ́n kí èsè ru mùdírù mùdírù ò tíì ṣe tó tó bá wọn àmọ́ ẹbẹ náà ìdáyà fún mùdírù ni ìyí tí mò ń sọ yìí ó lẹ́rìí o mo mọ̀ nǹkan tí mò ń sọ o ó ṣe kí ni o ó ní ẹ̀rí ó ṣe kí ni o ó ní ẹ̀rí o tẹ́ pé àwọn àfa tí kódà ta ìmọ̀mù ahmed ìgbà tí ibnu abidu had tó kú ìmọ̀mù ahmed inú wọn dùn ni pé adúpẹ́ fún ọlọ́run tọ́lọ́run bá wa pa ibnu abidu had nínú àwọn tí ó fara ní àwọn mùsùlùmí onísúnà ló wà mùdírò sí kankan jùpọ̀ kan sọ wóróworó lọ mi ò sọ́rí láti sọ bẹ́ẹ̀ jùpọ̀ kan sọ àwọn nǹkan tí ó sì inú ẹ̀sìn lọ àwọn ọmọ rokú sí mùdírù mọ́ríkàsì bí i bó o mùdírù mọ́ríkàsì pé tí wọ́n bá sọ̀rọ̀ nísìn àwọn táwọn ń sọ yìí irú ibnu abidu adìyẹn òun wà lọ́dọ̀ àwọn aláṣẹ
oun wa ni kini o oun wa lodo awon alase iwa mo fatara be ki won mo fi ara ni awon muslimi lori oro alquran makhluqun aw ghayru makhluq pe qurani e da ni abi ke seda we are as qurani o kin seda tori pe kini alquran kalamullah ninu awon to gbokan ju na awon mu'tazila ni so nigba to ku je nsare ko ni kan teni kan koda ninu awon afa nigba ti ibn abi duadi ku won se sajidatu shukr won se sujudu shukr pe ah adupe olohun o ibn abi duadi ku o ke zero awon mudiru iro ke zero awon mudiru bo ti mudiru ba soro won gbese oro ti won ni so iro awon yun ah iro awon yen awon ko la fe soro won ke zero awon la fe soro won a nbe lohun oba ki olohun ba subhanahu wa ta'ala ko ba fi mudiru manani igba ti ibn abi duadi ku enikan ko orin kan oni afalatinu ju musuudika ibn duadi oni a irawo bo se ngoke goke goke o ti pare bayi o goke mo n fe sare tuwo ibn abi duadi oni wabadatinu husuka fi jemi iyadin iyepere re wa sele ni gbogbo eyan wa ri pe ase ni iyepere leleyi farihat bi masraika bi masraika albariyatu kulluha gbogbo eyan lo dunu wi pe o jade laye man kana min ya mukinan bi maadin eni to ba ni gbagbo wi pe ohun o lo jabo fo lohun oba inu re o ma dun ni biwo ibn abi duadi se ku yi ibn abi duadi mo so ke se yan re o awon leyi koja ki kodo o siki ko to ku ni ti run o ba tun siki inu awon afaisin o to ma dun ni koda mo tun wa le latodo anabi te dodo awon sahaba mo kan ra sare mu yen wa ni bo ki se ase mo ruku si mudiru faruko ki ji pa bi ibo o mo won ta nso yi ni emi oro kusimu diru e npa iro lati mo fi wa sympathy ni lati mo kusimu diru isa mo kusimu diru tori kini lam ya be ko min kasi wa khoyalin lamirin fauqa li firashi mumma hadan bi wisadin in to ku fo oju wi kankan ara ti o sori bed la san lo to kan tan yanran yanran lori bed to ba fi pillow to fi rori awon eleyi nigba tawon eleyi iku nigba ta bi imam ahmad lo je mo da ko imam ahmad so npe yo sa si bukwara igba ti won bi imam ahmad wi pe kini won ri siku ibn abi duadi won ni ah ta ninu re oni dun wi pe ibn abi duadi jade laye tori pe awon yen fara ni awon muslimi iru awon yen la nabi sallallahu alaihi wasallam soro nipa won wi pe tiru won ba ku o awon mumi ni o simi nipa won tiru won ba ku ati gini o atewe ni o gbogbo won na simi ke se ru awon eleyi na ke se ru awon mudiru na iwa mo ro ku si mudiru mo ka se mo paro mo oro to so yi mu bi ti mo ti so wa ah mo gbo lenu nijo kan oliya o meta yi ohun na lo so pe ki olohun ko pa ota mudiru ko nene be ro lo ro ku si she Suleiman won wa o kiki lo jo ori re to ro ku sa awon agbalagba ti won ti sise ne ise o le wo ri se ne ni kiki ni gbogbo yi abeyin e ma da gbogbo awon personality nigba ti oro omo se ni oro to nso ni isin wa lai mi ngbo lenu re emi owo program re yen won kan kodo ti so ti pe gbe won kan send e si mi boya je ta ni pe kin gbo on to so awon oro yi e ma mo so ka yo le ba ri wa leyan bu ku ni ke se nkan to sele rara ti bo mo ti so mu bi ti mo ti so wa to ba wa ri gbiyanju ko toro tu ba lodo olohun ayo le mo sa pe ayan buku la won yan yo wa roku si ki mo fe roku si mudiru fun mudiru ti de bi be a mo be na imona fun won ni olo si ni je deru po be e a mo ni won roku si iru awon ibn abi duadi ti mo so te ba mo tele yi danwo iya ti won fi je imam ahmadu gan tu o ba alimamunu lo gba o ti wa laye latayi aruna rashid subhan lo je ki aburu ara won jade tori pe mo taisili ni o ko si mamunu lori alimotesim ati aliwafik alimutawakil lo pada gba won sunna le ai san kan lo pada deba to wa tara re ku ki wa le nso awon eleyi ese yi awon ti mo so yi iru mudiru ko
Olorun je mu diro ku emi oni roku ku si mu diro a mo be lo imona fun won ni ti o ba believe pon mona wa la todo ti enu ele eyi to tele mo ti pa roro yun eyin sare so ton Quran ni na ki wa fa bo sori oro okan lo mo oni Quran gbogbo apata la ri nkan to sele laarin awon role ikere ki sare ku lori e gbogbo apata la ri nkan to sele laarin ani ke topic yen ti wa lowo mi tele before oro kan lomo yi gbogbo la ri nkan to e mo ba wa te like ati love network ori Facebook yen tin se bakan bakan awon o ti mo ri nbe yen na gbogbo apata la ri nkan to sele laarin al-imam Abu Rahima ati Afa Said Shitu mo soro lori e mo de kawo eriwa kankan mo de pe al-imam Abu Rahima ati Afa Said Shitu mo de pe won papo mo si yanju oro yi a de salaye gba oro bae baba Said Shitu na salaye pe yin te wo yi ori be o al-imam Abu Rahima de ri poro yin o ri ba won se so looto won de lo tun se won lo se kini o won de lo tun oro won yen won lo tun se base lori wi pe won payo olohun oba wi pe nta won so yi o awon ti reri wi pe ko ri be mo ba o mo ro koye won de lo se kini won lo tun se base lori e n ba wa te love ati like da kun si be lori YouTube na base lo e le ba wa share base lori kini o base lori pe n ti mo so yi o ri be looto o won de fe tun se igba to kan igba ti mo lokan lo igba to Quran ni o wi o ni tori 300,000 naira yen ta ba sa di tu so wi pe kan ba won do wa won pada tori e ni aburo imo fi jade tan lo koro won je iwo fọlọrun ba to da e ko fi bura si pe ben emi o ni o se pe o sugbe mi so fun e wi pe wallahi tallahi thumma billah alladhi la ilaha illa huwa ke se tori nkan to so yen yi ro lo pa wallahi in be so wi pe ke gbe olorun ko ma ba okuro tori tin ba ti so be e gbe olorun yo ba wo ba o sure fun mi pa ni o tori mi wa nbe nigba ta yanju e mo wa nbe nigba ta yanju e but tin ba lo so be nisin bayi omo ya mi na si ni o mo ro boye o kan jo won ran won ran ni ti ba to ni si pe egbe olohun ko ma ba emi ti ba n paro kin so ba egbe olohun oba ko ma ba emi o ti n ba n paro pe ke se tori owo yen na fi lo tun oro yen se sugbon tin ba kan so ni pe ke gbe olohun ko ma ba opuro wallahi o ti leto se gbe olohun ba sugbon mi ni soro e ki mo fe ke gbe olohun ki mo fe ko ba e fun kini mo fe ke gbe olohun ki mo fe ko ba e fun ki achievement mi ni bi ke gbe olohun o ba e mi o achieve now mi o ni achievement kankan be mi o ni so to din to e kin so ni pe la'inatullahi 'ala al-kadhibin sugbon mi ni lo fun e tore mi mo pe ro lohun pa gba tun ba ti mo pe ro lohun pa ki mo wule se bi ile now sugbon o n ti mo so pe iwo fọlọrun bura ke bo si ri niyan eyin mo so awon oro dundun kawo eyan yin ki won le ba wa confuse ke si le ba foro yen convince won wa ni atori 300,000 naira yen o tori re ohun na fi lo tun oro yen se wallahi egbe olohun ko ma ba emi to ba je wi pe intan tori e lo tun oro yen se niyan mo ro ko mo iru e idati al-imam Abu Rahima je sa o mo won iro lo npa iro lo npa sugbe mi o ni ever so wipe ke gbe olohun ko ma ba opuro toro puro ni e sugbe mi so pe ke gbe olohun ko ma ba emi to ba je wipe ro le mi ba npa tori pe tin ba so igbe olohun ma ba e tori mo wa nbe gba tan soro ye mi gangan na mo pe awon mejeji papo emi de ti koko soro lori e aburo yi mo lo soro yen pada base lori nkan to clear si won ni elo ni 300,000 naira elo ni bolo gba si e lowo lowo sugba mo wi pe alimo emi mo o de mi loju ko ni mo ku wa nbe emi sa ni mo pe awon mejeji emi ni mo kan si sonu e na o wa fe so e kayele wa ri pe tori owo na bi lo soro mi elo ni 300,000 naira elo ni
alone ni. And again afa saidi shi tu ti won so gangan ti won soro yen gangan inu lo bi won to ba de lowo program ali mo ba buro yi mo won tun play re won se kini o won tun play re wi pe e mo gbo o won tun play re wi pe oro owo yen o won bi afa saidi tu pe bo wa loro won ni anonu e file pe awon so pelu binu ni o wa nitori owo yen la buro e mo fi lo ko je e wa ni aburo e mo sododo seyin gba buro e mo lo lododo lo gba korani lowo won se bi tori wi pe won so nkan to pe yin le fi ri won so lododo e ba like program e ba love e ba share re tori youtube yen parents ba kan ti e se bi tori re ni awa o ni ever never tora buru fun yin tori wi pe a achieve anything bi ka tora buru fun yin ki la fe gba nbe ki la fe se kini o ki la fe gba nbe iyun number 1 number 2 o ni wi pe oni Qur'an yi o tun beru Olorun lori afa saidi shitu yi o soro kan pe o gbe photo daddy won wa e mo wo nti e soro esin e mo wa won eleyi o nti e soro esin la won mo treat nti won nti o kin si oro esin la won ma treat nti won o ba lo gbe photo daddy won wa o oni o wa soro meji nbe ti mo fe salaye te ki mo tun fe fun leri re ipe tori pe erindin ni ede kaki l'Olorun so ki la nabi so o je ke erindin ni mo binu o sugba erindin ni oni baba re teri yi o mu ti ku ni o ejo kini mi fi joro esin eyan so fun yin wi pe awon baba yin polowo ogun won so tolo atana bi o so iwo ni baba ti e na mu o ti ku ni ki lo fi jora won lawif tarodina wi pe baba re se mu ti ku ni ka for the sake of argument ka so be kini yen ni se pelu esin iyen ni mi o ti raye lati figure out man flag ire ni bi network na law alam e sa ba wa te like ati love n sa pe network o si dada mo iwo salaye kini yen ni se pelu esin eyan ba yin soro pe eni keyin o mo sin gbere keyin o mo se onde ko ma lo kaku san ri ko ma lo nti o be sin mu e get ni sin bayi iwo ni baba ti e mu ti ku ni ki lo ni se pele sin bayen so o wa na won so aba bi mo te so si waju se wi pe o mu oti won mu wa so da na bi won o na won mu wa won o na o di jokan de bi wi pe ikan nu won fe mo se pe fun so aba yan bi so pe mo se pe fun ani bi tun so wipe e mo ran shaitan lowo lori omo iya yin oni baba ti e muti iwo wa so fun mi o ati ma won sabe to se wipe awon na si ru ese yen wa awo so po ti da o e mo si mi gboye o so pe mi so ni pe ki lo ni se pele sin wa so sabe to lo ka o ka so rari so sabe to ngbe niyan si korun ri so sabe to nse awon nkan teni yi n wa yin ni sora ku o nberi iwo so sabe to se be sorry awo so po ti da o emi o de defend daddy won o sugbon inna allaha la yaghfiru an yushraka bihi ona o ni saforijin keyin o si ebo pelu e wa yaghfiru ma duna dhalika liman yasha'u sugbon olohun le saforijin ese mi eleyi ta fa saidi fitun pe gbogbo eyan ko nbe pe e mo se yen yin to so pe teyan ba ku sori e eyan o ranu na olohun ba ni sugbe ti o be mo fi kan daddy won ni nsin bayi ese ni e marsiya ni to ba wa je pe daddy won gan o wa kin se muslimi ki lo ni se pelu ta won pe eyin si ki lo ni se e jagba pe ko so daddy won mu ti won se kini kan ki lo ni se koda baba won se muslimi ati gbo ja tun gba yen wi pe baba won se e mo ba wa like program e ba wa share ba wa love e network yin o mo ni pa won na tin pariwo networki je ka gba ke baba won se muslimi je ka gba be ki lo ni se ni nsin bayi wa yo soro baba ti wa na a fe so baba ti e pada in to ba ni se pele sin na ni ki wo na so pa baba ti won na baba won yen de ti ku agbo pori islam na ku si kolon ba ke won ko ba wa ge won imi to tun so won soro esin iwon soro personality o tun so mi o tun ni iyen na o tun leri
o da ko tori YouTube o wa oke dada ori Facebook yi ni lo tin se palapala to nse yen ori Facebook lo tin se be e mo wo nkan o o tun so imi bo network yi wa da abi ngba ti network ba da bi kan ti o danbo mi o tun so imi o ni oh network ori ori Facebook yi nso ko si da da rara sa wa so pe flagging ni abi ki lo de bayi network yi o da rara o tun so imi o o ni e mo gbo o e sa ba wa like e ba lo fe ba wa share re o wallahi awon video yi wallahi won ti kolo o ni e mo gbo o e mo wo nti e soro e si ni o ma so e mo gbo o ni te ba woju baba Saidi Shitu yi dada ati oju Saidi Shitu e ri wi pe won o jora won e gboro e jo ki lele ni se pelesin o ni te ba woju baba Saidi Shitu yi dada eyin te ba mo yan wo ati Saidi Shitu e ri wi pe won o jora won e jo ki lo ni se pelesin oro personality ni na o oro kan ti but in to ba ni se mi ni pe why ta won eleyi daft to to bayi ko ti ye mi eyan ba yin soro esin iwo ni ojo baba re se wa ni to sele ni pe apere ba won eyan bu se mo se na nu tan ba ti fe won fe gbe yin ko lori ododo te wa won fe gbe yin sibo mi e wa mo ran yun eh baba mi lo bi mi emi so ma le kini kankan kan e wa ni bo sori in to jododo yen mo e ni bo sori kini nkan to jododo yen e wa ku lori e e ba n bi o re o kura ni pe a ba sa di ji tu ojo baba won ki lo ni se pelesin ko ye mi ki lo ni se pelu esin ka se gba ku ojo baba won looto ki lo ni se ki lo ni se ko ye mi o nti kini yen ni se o ko ti ye mi disin bayi sugbon ni Qur'ani din sare ko le ko kan labala bi be yen awon rin din tejo mo soro tejo mo se wa si fun ra yin tori wi pe awon go iwo na re iwo na go mo le so yun iyun ese pe ebunu yun sugbon tori ko si go looto ni ka po go mi ni so be mo ro koye ka po go mi ni so be ta ba ri wa go lare eyan ko sa buru ni ko so ko go mo ro koye ka kan so wi pe kini o iwa go o wa lare eyan yin o ti debu to ba je pe iwa go ba nbe lara re looto e mo gbo o Saishitu e woju e da deri pe ko jo baba re ije tabi je lo se program ki lo ni se pele sin mo mo ba gbe wa ni mo fe fi ko le kokan se ri kan ninu awon to ba nabi na lo gba sallallahu alaihi wasallam aburo re lo gba di si iwa hadithu yi wa ninu Bukhari Muslim Sunan Abi Daud Sunan Tirmidhi Sunan Nasa'i Sunan Ibn Majah ati Musnad Imam Ahmad o wa nu e mbo e mo gbo o mo so pe gbogbo oro won pata te ri yen network e ti duro disin bayi gbogbo oro pata te ri yen awa mo fi keko esin ni awa mo fi se kini o awa mo fi keko esin ti wa ni e mo gbo o mo kokko mo na abasa ji to ni da won lohun kan si mo da won lohun e mo gbo o an abi hurayra anna rajulan ata an-nabiyya sallallahu alayhi wa sallam okun ni kan wa ba nabi sallallahu alayhi wa sallam fa qala lo wa so wi pe in to qur'ani be bi seri nko seri nbe ago ati pe ko ka ti ako ka keu in to ko banu o wa wa ba nabi sallallahu alayhi wa sallam wi pe ya rasulullah seri temi so pe kini yi daada ni fa wa ma so fun yin e ri pe mi o take it as personal issue emi to fe meri wa awa no le sanfani nbe gbogbo ati mo so pe omo mi o jo mi o kini kankan kan o iwo gbon ti mo fe kai ata nabiyya sallallahu alaihi wasallam o wa ba nabi sallallahu alaihi wasallam fa qala lo ba so wi pe ya rasulullah
ìrónsí ọlọ́run wúlì dalí ìgùlá mún wọ́n bí ọmọ kan fún mi o mo ní ọmọ kan tán bí o aswad ọmọ dúdú ni wọ́n bí ọmọ kan fún mi o anabi ọmọ dúdú lọmọ ẹ̀ mọ́ lọ jẹ́ èmi ò sì dúdú o nínú bomi ìnàmúrọ́ àti ìwáradà ti gùlámọ̀n aswad ìyàwó mi ó bí ọmọ dúdú èmi ò sì ṣe èèyàn dúdú ó fẹ́ mọ dátù ìyàwó rẹ ní o wípé tó lọ bí ọmọ dúdú yìí tó lọ bí ọmọ dúdú yìí ibo ló ti gbọ́ ọmọ dúdú wá mo fẹ́ fún ọlẹ́rìí wípé kò lè jẹ́rìí pé àfọ́sàdì sí tòjọ bàbá wọn wá kó o ṣe ẹ̀sọ́ bẹ́ẹ̀ jágbàbẹ́ jẹ́ ń kọ́ ọlẹ́kọ̀ọ́ kan kápẹ́ òjọ bàbá wọn lóòótọ́ tó fẹ́ fi prove kọ́ máa lè ní wọn o alákọ̀ọ́ kè sọ̀rọ̀ ẹ̀sìn o kè sọ̀rọ̀ ẹ̀sìn o ṣùgbọ́n mi fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ arìndìnnìmọ́ ronú bí ṣe ń ronú ànábì wa sọ fún ẹni yẹn gbàtà ànábì rí wípé ó dọ́gbọ́n fẹ́ mọ́ sọ wípé ibo nìyàwó òun ti gbé ọmọ wá ni o gbogbo ẹ̀yin ní dna test sọnù wá gbẹ́rì ọ̀rọ̀ yìí ó wá ní alákàmín ibìlín ànábì wa bí wípé ǹjẹ́ o nírakùnmí bí sọlọ́lọ́wọ́ àìlè ìwàsẹ̀lẹ̀ ànábì sọ pé kí ni o hey network orí o tún ti ṣe bẹ́ẹ̀ padà o ọlọ́run ń bọ̀ kí ló dé ọjọ́ kí ìdó panṣá ń bọ̀ ẹ̀jọ́ mo rí pé network yẹn ti dúró ó ti dúró pa o n tí ò yé mi nìyẹn network tí mò ń lò níbi tó ń lọ lórí kinní kò ní lọ bọ́ọ̀ mo fi ń stream bí báyìí tó dẹ̀ ń lọ ẹ̀ so ànábì sọlọ́lọ́wọ́ àìlè ìwàsálàmù ó wá òkè mo rí páwọn èèyàn kan béèrè nọ́mbà hadísù yẹn lórí youtube hadísù yẹn fẹ́ tó bá nídìí rẹ̀ nínú sahihu al-imam al-bukhari network yóò dá rárá network yóò dá ń bọ̀ hadísù ẹnu sahihu al-bukhari ẹ máa rí ní hadís 5305 sahih bukhari 6847 sahih bukhari 7314 muslim 1005 sunan abu dawud 2260 ìyìnlẹ̀ mọ́ka gbogbo ẹ̀ lọ torí nǹkan mìíràn ti fẹ́ sọ ànábì sọlọ́lọ́wọ́ àìlè ìwàsánlá wá bí wípé ǹjẹ́ o ní rákùnmí bí ó ní bẹ́ẹ̀ ni ànábì wá sọ wípé mọ́ àlùwánu hà kí ni àwọ̀ àwọn ràkúnmí rẹ yẹn kí ni àwọ̀ wọn kí láwọ̀ wọn sọ fún mi ó wá ní aláwọ̀ pupa làwọn ràkúnmí òun ẹ mọ̀ gbọ́ o ànábì ní láàkáyọ̀ ọlọ́run gbọ́n ànábì wà lọ ìsọlọ́lọ́wọ́ àìlè ìwàsánlá ọlọ́run sọlọ́lọ́wọ́ àìlè ìwàsánlá ó wá ànábì wá ní kí ni àwọ̀ ràkúnmí rẹ tó lò ní ó wá sọ fún ànábì wípé aláwọ̀ pupa ni ràkúnmí òun o ànábì ní ẹ̀hẹ́n ànábì wá sọ pé àfi fíhà mi ní àwòrán kí ǹjẹ́ a lè rí láàrin àwọn ràkúnmí yẹn nínú rìwáyà mi ànábì sọ wípé ǹjẹ́ a lè rí àwọn ràkúnmí tó ṣe wípé bóyá bíi méjì sí mẹ́ta sí mẹ́rin tó ṣe wípé àwo ewé làwọ̀ wọn tí wọn ò pupa o ti sọ nísìnyí pé àwọn ràkúnmí rẹ o aláwọ̀ pupa ni wọn kò ti sọ bẹ́ẹ̀ àti gbọ́ ànábì wá ní ǹjẹ́ a lè rí hadísì ẹnu muslim ṣe 1005 o 1005 ni mo pe o ànábì wá ní ǹjẹ́ a lè rí inú àwọn ràkúnmí rẹ èyí tí kò pupa tó ṣe wípé aláwọ̀ ewé lòun tó fẹ́ jọ bíi green ó wá dáná bíi lóhùn wípé náírà ó wà ní wọn lóòótọ́ tẹ́ pé òun ò pupa ànábì wá sọ wípé fa anna kana dhalika
Paul la wana kumi ryo se je pati kon wa lò la wewe. E mò gbò o. E ni ye wa dana bi lon wikpe u rò u erikon na za en hu. O ni nto ma fani wikpe o le je wikpe. Rakumi ye mwa wò a wan bi. Kaso ikpe yinan a wan ba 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 re lò mu. E gbò se gbò lò e dada. Anabi sallallahu alaihi wa sallam bi wikpe so ni rakumi o lò ni. Anabi ni kini kolore. O lawo pupa ni kolore. Anabi wani ije mi nbe nbe to lawo mi bi awewe oni be ni anabi o wa anabi ni okay to ba je ko ba wa lo to eyi to lawewe ibo ni yen ti ri awewe tawo re fi wa lo yato si ta won to ku o wa da anabi sallallahu alaihi wasallam lo wi pe o le je wi pe a le trace lo sodo awon idile rakunmi yen boya bi en tori pa won rakunmi ti e pupa pa ni won won wa lo bi eyi ti e se pupa la nabi wa ni kilo fa se bi humuru lo pa won eleyin ibona ti rawo eleyin ah o wa lo se se ko se wi pe ta ba trace awon rakunmi to bi rakunmi yen seyin o le je wi pe ni ki ka so pe ninu fada won o alawo ewe nbe nbe anabi wa so wi pe fala ella benaka hada o le je pe omo re eleyin na to so po dudu to ni ojo yi o naza'ahu irikun o le je pe ninu awon iran baba re awo won lo mu oni qur'ani sori pe o si nkan lopolo re alakoko en to so iso ma le o iyun clear o in to de so iso re esin o iyun clear o kan fe gbe lo ke wa mo rojo lori iyun pe yo dun ohun na ti ba ti bu baba re yo dun ba je temi na ba ti bu baba re iyin ti wo fe se lasan nu o emi wa fe ji o mo wi pe sori n to nso yen na in to tun so yen na se atun le ri trace si re pe ibu to ba ri be po mo ojo baba iyin o so wi pe ka pe lo ma le aigbon ni dayin lamu e se kadisa nabi sugbon tori pe mi fe sa won yen lanfani ni bi hadisu yi lo je nso mi baba so so mo ku da ko baba mi o si da ko baba temi gan ni dolun sugbon tori wi pe mo fe ka won eyan tun sanfani nu pe hadisi se wa lori nti eleyi gan so yi mo de mo pe ti o ruju rara o awon eyan ti sanfani nbe ke awon yi o wa dudu emi si pupa bo ni eyan dudu meji se nbi afin e woju re dade ni pe ko jo baba re arin din iyan o wa bota yo mo pariwo mo reti won lola ejo wa mo so dende so e wa ja bo si bi oro kan lomo ehn oni qur'ani tun soro kan iyen ni bi se last iyen emi lo ni se pelu oni qur'ani yi olorun sa jo le beru olorun rori oye mi mo o wallahi oni qur'ani si so lenu re bayi wi pe oro yi gan ko ye ki n so sugbon ma so o eru won kan ma ba mi labala pe iro ti won ma pa yi won o re ti won ran ti pa won ma pade olorun ba o olorun mo bi ro se ran won lorun o oni qur'ani so wi pe mo mama lo set up accident ti mo ni yen ni tori ka won yin le ba dawo moto fun mi bo ni yin o si mama lo accident eyin ronu soro ni olomo wa sanu eyan ko si mama yo lo accident eyin ronu te ba soro nti yin ni oni mo mama lo wa moto yen mo wa lo nu gbo so won le so pe kara moto mi fun mi moto ti mo ra ni October moto ti mo ra ni kini October o mo ita ta to kun ba moto Olorun wa sanu oni mo ni ohun o ohun ni le meji emi o bu e emi o bojo ti mo so wo na lo sojo ti wa to kan lo mo nja mo de so mo ni ohun Qur'an se tin fo kan lo mo lesi ko do so pe mo ni le meji mo ni le kini kan se mo so pe o paro ni mi o so pe o paro na o lo ni jowo o lo jo tun le ko mi si Olorun se gbogbo dada yi Olorun se fun Olorun si jo fi role ko ye paro mo Olorun jo fi role Olorun se kini Olorun jo fi role iro ti kan ti fo pogbo eni ni kan na ni oni ya o meta lo duro gbon lo plan accident o iwo lo wo tan ta moto yen mo si wo tan si ta moto yen pada iwo lo so re be je mo so o mo si wo pada mo ke le mo le show re ni o ni tokun bo
o si ma ni 3.5 so mo pe wa riru moto yen o le ri 2005 2006 2007 o le ri 2008 o si mo kan to body si wa ri si iwari l iwari xle ma wa didi lo wa moto yun sinu gbo abi ba didi lo wa sinu gbo ani imo ti mo se yin awon oro yen eyin mo so lati fi gbe wa ko lori ododo awon o de le da yin lohun ale se kini wa le da yin lori yen e ja bo bo mi jare e ja bo si bi oro on lo so wa line ba mo me lo be o on si yan mi ki so pe yen didi lo wa moto lo fi accident ni sin bayi omo ya mi ni wo o le ni ero o emi o de pe o ni keferi so da ki wa ni olorun ba o irun to sele si mi lojo yen o je ko sele sun qur'ani mi le be lo re fun e na olorun je ruri o sele si o wallahi iru musiba to sele si mi lojo yen tori musiba ni olorun jo sele si o ni nti ma so ni yen olorun jo sele si o mi ni so bi pe tori pe o so ro ran ki wa ni ah olowa je ruri wa sele si o po so pe mo paro ni o ya olorun iru ti mo se si olojo sele si wo na olorun je ruri o sele si o le mi so ko si geni mi kankan be sugbon oro be mo mo so mo ko ni mo mo lo plan accident moto ti mura ni october fa to wa lo wo coma ti mi le wa mo wa ni mo mo lo plan re ah oni la kai fa sugbon mi oni be lohun wi pe iru n to so yen o ko lohun je ko sele si olohun je oriru e adawo ti o de to fi accident olohun je ori o olohun je ori olohun je se kini o olohun je ko ri olohun je family re kan kan ri olohun je sele so ko ni tumo so mo to je nsoro lobe ni wipe tori pe mo ri pe on pa iro mo si fe ke mo awon oro kan wa te mo pa lo to le je personal o sugbon ye ka mo so fun won gba mi o e ri pa oro yin se ko bo to ye ka mo so fun won tori wipe se ri ta pa so fun won gba mi ko ni tuba lori e o de le mo jori onu olohun so to wa da ko tun se lohun latara temi ni Adisa nabi leru fi ma ba mi pe en te ba sabo si fun yo gba nu se olore njo gboda lo kiyama te ba tun wa ni se olore kankan le won tun yo nu ese temi won tun yo fun qur'ani wala nu re ni se mi ti mo bi soro e ma kanu eyan mo se eyan ah wo emi ni fe re koja ki wa ni ah on paro adanwo to sele si mi lojo yen olon je ko debo olon ni je o debo o olon ni je oriru e o olon kan ni fe mi ni oje nba lo o olon se kini olon ni fe mi ni oje se kini o ni oje nba lo o so iyen ti lo be kin ti mo discuss yi e wa je ka bo si bi oro emi a ade bare okan lomo olomo ji o kan juku alimi sewu sakiru kari baba pe emi a ade bare okan lomo emi a ade okan lomo se ri okan lomo okan lomo ki lo okan lomo si okan lomo ni ana o si lo pe sasa blakim kutubi okan lomo pe won o wa pe won niyan o wa nso awon oro kan sugbon se ri kin to mo soro kan kin to bu onu oro kan lomo yen ejin koko so nkan to gbe okan lo mo wuruwa to wu yen fun yin koda ke mo in to gbe okan lo mo wuruwa to wu yen koda ke se kini o da ke mo won pe afa kan ni asa afa yen sa njo kokan afa shairu sunna afa yen sa mo sirodu fun awon okan lo mo bi ton ti fe bere oro mi niyan o in to mo okan lo mo to fi wuruwa yen mo fe so fun yin sairu kina pe o sairu sunna bi kina tin pe na tin pe afa yen awon na saba mo korodu fa won okan lo mo kolon ba si dada fa fa na o da be ni wi pe won wa soro kan ti o da nipa okan lo mo to ni se pelu personality okan lo mo won so kini o won so oro yen o da pe won wa safafa yen ni letter lati court lọ́yà kan lọ mú lẹ́tà fáfá yẹn wí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí o mo fẹ́ kẹ́ farabalẹ̀ bá mi gbọ́rọ̀ yìí o wọ́n ṣe kí ni o ọ̀rọ̀ tí wọ́n sọ yìí o wọ́n ti sọ̀rọ̀ tó ṣe wí pé wọ́n ti fi tako ọ̀kan lọ́mọ wọ́n ti pa pásánátì rẹ̀ jẹ́ àáfáà yẹn wá bọ́ta padà wọ́n wá lọ túbá
afa yen se kini afa yen bo tapada won wa lo toro tuba lowo kan lo mo wa na ma ti ma afa yen koda o kan lo mo repost video yen afa afa mu folon so awon na repost video yen se wa ri kin to lo e jin sare ya lo si bi ẹwọ́ bí ló pẹ́ gbọ́ dí o ebi àti kan náà àwọn ìyàwó mi lájọ ń sọ̀rọ̀ so àfáà mú fọlọ́run sọ́dọ̀ àpá àwọn náà ṣí ẹ̀rẹ̀ gbogbo wọn ṣí ẹ̀rẹ̀ àfáà yẹn bí ọ̀kan lọ́mọ ṣùgbọ́n sẹ́rí kí n tó lọ ẹ kí n sáré yà sí ibi ọ̀rọ̀ àfáà mú fọlọ́run sọ àfáà mú fọlọ́run sọ ọ̀rọ̀ yín tí mo fẹ́ sọ ìkò yẹn kí n sọ ṣùgbọ́n sẹ́rí ìfẹ́ tí mo ní sí yín ó kọjá bẹ́ẹ̀ fa wàláì ó kọjá bẹ́ẹ̀ o wàláì ìfẹ́ tí mo ní sí kọjá bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀ ń ṣe báyìí báyìí kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀ ẹ jọ mọ̀ bọ̀ sheikh náà pè mí assalamu alaikum sheikh. Mo rò bóyé ẹ mọ́ bínú o sheikh mi náà pè mí o àáfàá mo fọlọ́run sọ wọ́n ń ṣe báyìí báyìí kò dẹ̀ dá ta bá fẹ́ jọ́ sàkálẹ̀ ẹja jọ́ sàkálà ta bá fẹ́ jósòkò lẹja jósòkò lo lóòótọ́ ẹ mọ́ sòótọ́ ọ̀rọ̀ kò sẹ́ni tí ò rí pé ẹ mọ́ sòótọ́ ọ̀rọ̀ kẹ́nìkan kó mọ́ bù wọ́n o ẹni tó bá bù wọ́n máa blọ́ọ̀kù ẹ̀ ẹni tó bá pa fáwọn fọlọ́run sọ lálá bó sì níbi ibẹ̀rẹ̀ máa blọ́ọ̀kù ẹ̀ ẹ jọ kẹ́nìkan kó mọ́ sọ ẹni wọ̀ọ̀dù sí wọn torí tọ́lọ́n àfànàjà àìlúù mùsùlùmí náà kálí mùjìrìmí kò sí àlè fi àfàmùfọlọ́nsọ àlè fi wé ẹnìkankan náà àwọn tá à ń sọ yìí o ẹjọ ẹ mọ bu àfàmùfọlọ́nsọ ẹjọ torí tọlọ́n kẹnìkankan mọ bu àfàmùfọlọ́nsọ ó máa dùn mí fẹ́ni tó bá síbẹ̀ wọn ò ṣe wọn ò rí bá lọ́dọ̀ mi ẹ mọ bu wọn ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ nǹkan tí wọ́n sọ ni nítòsọ́yìn ò dá ní ọ̀la fẹ́ni tó bá láǹfààní ní kíni o ní ọ̀la ní ìkòròdú ní ọ̀nà parafa àwọn sheikh wa abdullahi ali jabata wọ́n ní lecture mbẹ́ àtàwọn mọ̀ṣáyìkì mí iná pre-ramadan lecture so ní ọ̀la wọ́n tàbá lè wá náà máa padà real life inshallah àwọn real life so bí mo ń lọ ni pé nígbàtí kẹ́nìkankan mọ́ sọ̀rọ̀ kankan sáfà ẹ mọ́ sọ torí tán náà ẹjọ́ ẹjọ́ nígbà tọ́rọ̀ àlèmọ́ bàbúrò yìí mọ́ àti àfàṣàdì yìí tún ṣẹlẹ̀ àfàà mú fọlọ́run sọ wá ṣe prógíráàmù lórí ẹ̀ ẹnìkan wá pè wọ́n wọlé ibi tí mò ń lọ nìyẹn sẹ́rí ó kálukú ló mọ ibi tẹ́mi wà o wàláhì àwọn èèyàn mọ ibi tí mo wà o mo dẹ̀ mọ ibi tẹ́yìn náà wà ṣùgbọ́n èmi ò ní fẹ́ bọ̀ èmi mọ̀ bí tẹ́ ẹ wà wípé wà láì súnà náà lè mọ́ promote ṣùgbọ́n àwọn ìgbà míì wà tó ṣe wípé yóò mọ̀ dàyà láàmú àtọwọ́ ọ̀rọ̀ tó mọ́ jáì lẹ́nu yín ẹ wà mọ́ ní ẹni tó bá lè gbọ́rọ̀ yín yé yóò mọ̀ bí tẹ́ ń sọ̀rọ̀ lọ wá tẹ́ni sọ̀rọ̀ tí ó clear ẹnìkan wá pe àáfàá mú fọlọ́run sọ wọlé torí mi ìfẹ́ sábòsí èmi tí mò ń sọ tọ̀kan lọ́mọ mo sọ ti kíní kan tí wọ́n ní wa ní sọ mo sì ti mọ̀ pé èmi àti wọn ò lè jà àtijọ́ bọ́rọ̀ wa débi pé a lè jà kán ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn dé ẹnìkan wá pè wọ́n wọlé ó wá ní ẹ sáyẹ́dì ṣìtú yẹn òun ò rá àáfàá súnà kankan tó dúró déédé tó lè wà pẹ̀lú ẹ̀ ẹ mọ̀ gbọ́ o ṣe é sì mọ̀ pé àwọn wá pẹ̀lú àáfàá sáyẹ́dì ṣìtú kì í ṣe pé àwọn pẹ̀lú wọn bóyá àjọ ń ṣe àjọ ń lọ bí súnà ọmọ àjọ ń jáde lọ o lórí òdodo tó pa wá pọ̀ ni ibi tó bá dẹ̀ ti ṣe mistake a máa correct wọn. Anabawiya dẹ́ dá wa saviour so dá wa anabawiya ti wà k
kódà mo sọ pé anaba wíyà mo ti dá láti 2016 page 10 wo yìí ìrùkàn ti dà sẹ́bi ọ̀ṣọ́ lẹ́gbàá yẹn ìyìnbí ṣe ti gbéra ga o ẹgẹ́ ti rí sí báyìí tó bá sì ti dálẹ̀ no problem ṣùgbọ́n kí mo fẹ́ lò ní wípé wọ́n dá wà èmi dá wà àwa papọ̀ níbì kan ni ẹnìkan wá pè wọ́n ṣùgbọ́n gbogbo yẹn náà ló mọ̀ wípé àwa nínú àwọn tán lè kì máa fásitì sí tu o mo wà ń bẹ́ sásùkútù bí àtàwọn míì ẹnìkan wá pè wọ́n ó wá ní ẹ lè rẹ́ńsú náà kan tó máa dúró déédéé tí ó mọ sọ́pọ́tì sáìdì sí tọ́bi tó máa wà pẹ̀lú ẹ̀ pátá àbáwọn fọlọ́sọ ó dáhùn wọ́n ní ẹ̀wọ̀n gbọ́ o wọ́n ní àfàwọn ẹlẹ́bọ̀ ẹgbẹ́ mọ́ sí pé wá àfàwọn ẹlẹ́bọ̀ bẹ́ẹ̀ sọ pé àkọọ́lẹ̀ ń bá wínìsì ni ò tí yé mi àfàwọn kí ni àfàwọn ẹlẹ́bọ̀ wọ́n ní àfàwọn tí bá ń gbẹran tó ṣe páwọn náà ń gbẹran lábẹ́lẹ̀ àfàwọn tí bá ṣe kí ni o àfàwọn tí bá mọ́ gbẹran dó o wọ́n lè mọ́ rò lọ ọbẹ̀ o èmi ò sì ní bá wọn fà lọ ọbẹ̀ mo kàn rántí péjọ kan wà tí mọ́lá ibrahim ti pàfà kùtù bí wọlé rí tán fún ọ ní tọ́sọ páwọn máa jẹ́ kan pẹran lọ́jọ́ friday fún àwọn ọmọlé kéhun kankan èmi kan fẹ́ lọ jẹran yẹn ń jọ yẹn ń padà ráyè lọ mo rò póye ìyìn báwọn fà lọ ọbẹ̀ wà lọ ìwọ̀n sọ ìyìn dẹ gbọdọ̀ sọ pé nǹkan tán gbàlè rónú torí pé ó kàn lè jẹ́ pé ó jáwọ́ lẹ́nu wọn ìyìn gbọdọ̀ sọ pé tán gbàlè rónú èmi kàn sọ fún wọn aburú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn wọ́n ní ẹ mọ̀ gbọ́ àfọ̀nfọ́ ló sọ wá fẹ́ ba ọ̀rọ̀ yẹn jẹ́ pátápátá wọ́n ní àtàfi àwọn sunẹ̀ lẹ́bọ àfọ̀nfọ́ ló sọ wọ́n láfàwọn kí ni o àfàwọn sunẹ̀ lẹ́bọ wọ́n lẹ́lẹ́bọ lẹ́yìn náà yẹn pé àwọn tán bá sọ pé àwọn wà pẹ̀lú sáré sí tù pẹ̀lú ọkọ̀ sunẹ̀ wọ́n láwọn sunẹ̀ lẹ́bọ ẹgbọ́ àfàmùfọ́ ló sọ àfàmùfọ́ ló sọ yìí náà ló tako ká mọ pẹ nìkan láàfẹ ẹlẹbọ o ẹ mọ bu àfàmùfọ́ ló sọ o ó lè jẹ bínú náà fi sọrọ o ibo lẹyìn ti wá rí kẹ ẹ pé kẹni yẹn àwọn tó lè wà pẹlú sáré sí tù o wọn ò ní jáwọn sunẹ tó dúró déédéé àyàfọ àwọn onísunẹ lẹbọ èmi nísìnyí báyìí mo sáré pẹ ti yìn mí rí njọ kan tẹ ní èmi asadu sunẹ lẹ yorùbá tẹ ń sàdúrà fún mi tẹ ń ṣe gbogbo ẹ usasu kutu bí ẹ sì kọrọ pa wọn lónìí tẹ ń yín wọn sáwọn náà tó wá ní sunẹ lẹbọ ni sáwọn wá tún ní sunẹ lẹbọ ni sẹ́rí ìdí tẹ́mi fẹ́ fi takọ̀ fún ọlọ́sọ ni pé wọ́n mọ̀ takọ̀ àwọn ọ̀kan lọ́mọ àkó wàláì wọ́n mọ̀ takọ̀ wọn o ó lè ní mọ̀ sí mọ̀ sọ̀mọ̀ wọ́n mọ̀ takọ̀ wọn ẹ mọ̀ jà sábòsí fún wọn àbòsí ni ká fẹ́ mọ̀ sí àfàmù fọlọ́ sọ mara àwọn ìta ń sọ yìí rọ́ àwọn gánmọ̀ kọ́ àfàmù sọlọ́ òsòsì lára àwọn àwọn gánmọ̀ tó ní wípé wọ́n kàn mọ́ lọ báyìí wọ́n lọ báyìí kí ni túmọ̀ sunẹ lẹ́bọ kí ẹ̀sìn wọ́n sọ pé wọ́n yà ń ṣe mistake ó sì ẹ̀dá ẹ wá láwọn àfàwọn tí bá ń gbẹran lábẹ́lẹ̀ àwọn sunẹ lẹ́bọ kí ni jẹ́ sunẹ lẹ́bọ wọ́n lẹ ẹlẹ́bọ ẹlẹ́bọ lẹ́yìn náà ẹlẹ́bọ wọ́n ti pe lẹ́nu wọ́n tún fohùn pé ẹlẹ́bọ lẹ́yìn náà ẹlẹ́bọ sunẹ lẹ́bọ ìyẹn ẹlẹ́bọ ẹlẹ́ntàn bá nítorí bẹ́ẹ̀ tán ni ẹbí ni wípé ẹ lè ra àfa sunẹ kankan tí ó dò déédéé tí ó wá pẹ̀lú sáyidì ṣìtù ẹ wá ní àfa àwọn tó ṣe pé bá ń gbẹran lábẹ́lẹ̀ àwọn tó ṣe pé ẹlẹ́bọ lẹ́yìn náà sunẹ ẹlẹ́bọ ẹlẹ́bọ ni wọ́n náà sunẹ ẹlẹ́bọ kí ni jẹ́ sunẹ ẹlẹ́bọ torí ọlọ́run sunẹ ẹlẹ́bọ bó àfa àmúfọ́ náà ń sọ ẹ jọ ẹtọ́rọ̀ yẹn ṣe o ẹtọ́rọ̀ yẹn ṣe torí tọ́lọ́run o ẹtọ́rọ̀ yẹn ṣe o ìsìnlẹ́dẹ̀ mo sọ wípé wọn ò gbọ́ yé ni wọn ò ṣe kíní kan ni kí la fẹ́ gbọ́ yé nú ọ̀rọ̀ yín tó jù yẹn lọ báyìí nìsín ẹ gbọ́ ẹ mọ́ sí mi gbọ́ yé o mi ò sọ pé ń sọ pé àfa kùtù bí pé torí pé ń gbẹran lọ́wọ́ àfa ibrahim malaysia o wà lọ́ọ̀hì ìsọ bẹ́ẹ̀ kó dà ìsìn ní sọ bẹ́ẹ̀ torí ẹ̀ sọ mo kàn ń sọ fún yín pé tí wọ́n bá yín gbé lọ́bẹ̀ yẹn kọ́ láti fi sọ wípé ajẹ́pẹ́ntẹ́ ń bá wí nìyẹn ṣùgbọ́n mi ò ní gbé lọ́bẹ̀ torí pé inna ba'da dhanni ithmun ṣùgbọ́n níbi pé ibu kò mọ̀ jáwálẹ̀ ń bá wípé sunẹ lẹ́bọ kò mọ̀ jáwálẹ̀ kùtù lẹ́ sọ pé sunẹ lẹ́bọ ọwọ́ wọ́ọ̀dù wípé àwọn tẹ́ ẹ lè rí lẹ́gbẹ̀ẹ́ rẹ làwọn sunẹ lẹ́bọ kódì kò mọ̀ jáwá wọ́ọ̀dù lásán ibu kò mọ̀ jẹ́bìlẹ̀ ń bá wí ni o kò mọ̀ jáwálẹ̀ kùtù lẹ́ ẹni tẹ́ bá rí kẹ́ ẹ mọ̀ bá wí ọ̀rọ̀ yóò correct kẹ́lẹ́ tán lè gbàlagbà tẹ́yìn tán lè bá lẹ́gbẹ̀ẹ́ sáyidì sí tu o àwọn sunẹ lẹ́bọ ni ó yá jẹ ọ̀rọ̀ yóò correct èmi ò ṣe lọ́nù pa àwọn ẹ̀ǹbá wí generalise ọ̀rọ̀ yóò correct ọ̀rọ̀ yóò correct tó dẹ gbọ́dọ̀ proof gbóò náà ṣe jẹ́ sunẹ lẹ́bọ ẹ mọ́ kàn já kàn mọ́ lanu ká sì mọ́ pàdé kákàn mọ́ lanu ká sì mọ́ sí kí ni o ká sì mọ́ pàdé ẹ jẹ́ mi já mi ń bẹ̀ ṣe wárọ̀ kan lọ́mọ yìí nǹkan tó gbé ṣe nǹkan tẹ́ rí tó ṣe yẹn òun la fa tí
mo nu mi se edun awon eyan si bo afa mo fo lohun so ejo e mo bu won wallahi mo ni fe afa yen po mo ni fe won po so mo ta se yen kan o kan du emi ni pe ko ye ke so be na ko ye ke e si mo wa en ti o ba ri ko wa legbe won sa afa mo to yu le fe pe sunne le bo ni aba afa problem so le fe ko sunne le bo ni abi sa sulaimanu e so le fe pe sunne le bo ta wa ni sunne le bo te nso yi ko da o o tun sunne le bo bi olo wa sa nu tori wi pe okan lo mo afa yen da pare igba la afa on afa yen so nkan to ni se pelu personality okan lo mo ko lo sa fun letter o da wi pe ikan ninu awon olulufe okan lo mo bi lawyer okan lo mo lo sa fun ogbe ni lo sa fun afa yen letter ah olodun dariji mi o ki mo lo pa fala fala ogbe ni o lo sa fun won ni kini o lo sa fun won ni letter mo ro poye ni nsin bayi bo se wa sa fun yen ni letter afa yen pada wa lo se apology okan lo mo gbe o pada apologize okan lo mo gbe gbogbo won gbe pe afa yi ti toro tuba o se ri nkan ti o wa aye yin mo ro poye nkan ti o ye okan lo mo yen ni pe to ba ye pe tori e lo fi wo igbo tun le hale melomi na ke kan hale melomi mistake te se ma so fun yin afa ti won soro re yen ti won soro personality re yen emi gangan ti n ba gbo ngba tan so imi gango ta ko won npe ah ah ha e mo soro de bi ke mo so pe okan lomo o e odaran ni kini kan ni ko be sin mu na le fe pe ke mo so po daran ni inu te mi mo ta ko ni e wa en to ba ti ni se pele sin e ja so tori nu oro tan so pa won so ni e pe en oni ko ni case loke oke lewe eran mo e se gbo oro nge lo ni mi o gbo tele mo e se gbo loni tori pe mo ro ko mo fe soro kan nipa re ni okan lomo odaran ni oni case nkan kan gbo mi e soro esin na ita wa mo tako nanu bi won so ti fulani mo mo tako awon to ba so lona idapo e mo so iwo okan lo mo gangan mo tun tako awon to so pe e mo so oro le re ni e mo fi se wasi oro esin e ja so so afa yen tori to wa be pada yen won deserve kan be lori ntan so na ni tori wi pe ntan so yen o won ti koja ala se mi ni awon so nisin pe koda mo kanu nisin pa pe okan lo mo o ni case le lewe ran mo ka wa lai so le mi enikan ti tori e pe mi ri to pe ah okan lomo yen odaran ni kini emi wa mo bi yun se wasi a'udhu billahi minash shaitani rajim kilo kan mi ati yen ko se nti o ni past now past o le je past ko se e kan mi gboro soru e ke se wasi ni yen ke se kini o ke se wasi ohun ni yen ke se wasi tori pe afa yen na ti lo kowo bo jomo lo abi re mo gbo tan so pe inu lo bi mi itara e se mo fi tara soro e gbodo ni fe sin olodun jo olodun lo e gbodo se kini o e gbodo ni fe o wa nte mi fi nta ko yaye gambari nigba aye re nigba aye yaye gambari o wa nte mi fi mo ta ko o wa nu e kodo wa nu ti mo fi mo ta ko afa side shi 2 as e dupe fo lo so ki mo fe lo be ni wi pe in tan so yen na won deserve e tori wi pe ke sesin won ni anikan lo fa on information asi wrong information ni arabi gan so wi pe kafa bilimari ikadiban o to ka pe omi eyan kan lo puro ay you hadith bi kulli ma sami'a ko je pe gbogbo to ba ti gbo taye ba ti so fun ohun na ni o mo so jade ki won ni won so ba n pa kan lo mi na wa so jade so case ti won yen yato tori mo lenikan to comment lodo kan lomo nipa audio nipa audio usas kutubi ati okan lomo yen to ni yen bi won se safu afa yen ni letter ni kan safu afa kutubi na ko le work do you know why it's going to work idi ni wipe inta afa yen se kini na npe defamation of character kini won pe ni mo lo se bo so boya defamation of character na npe mo goye ohun na se won so nti o npe pe nta so na o ni se pele sin to wa si lo so nti o ni se pele sin o da ya je na ni mo ro goye ni sin bayi awo ki n se yen won e hale mo ru wa won e hale mo ru wa wallahi tallahi tori wi pe kini o awo ni defame re aso to pa mu diru ni imona mi akoko nu koko lo mu sowo wi pe awo o sinu en to mo ale kini kan mo o se ni pe mi na toro wule mo soro temi na be na lo kan lo mo sonjo kan pe okan lo mo ni
ọkan lọmọ ni eyi oniyawo meta mi ma won to fun lọmọ wo tete lo da won obinrin yen pada sile baba won bayi te gboro e ma gboro nun le ran ọkan lọmọ o emi oni soro pa yen ke soro esin oni tete lo da yawo yen pada sodo awon obi re bye bye ta lo fun re lọmọ o wa lo niyawo meta ibe lo ti kaya qur'ani to ti ni fanki hu man tobalakun fanki hu man tobalakun minan nisa lo ba ni fa ni fuditun e wo sin saya qur'ani ka fa ni fuditun imore le keji ni wi pe okan lomo iru oro bayi oro omo ni ke soro ebu iru re o le mo dasi in ti mo so ina nisin yi mo e rojo re nko tu imoran mu fun e mi le so pa kan lomo jale okan lomo lu jibiti emi o le soru yun ke soro esin niyan oro run gan ni ki mo so be oro run ni oro esin ni ka so iru oro ta nfa yi oro mudiru ni o kini kan ni o ke se ru oro ti wo mo dasi to roro mo ni ke se nti o mo so bulukuli mo ro wi iru won ko ni o mo dasi gbogbo se si ri gbogbo awon ti eyin se nti o le daya qur'ani ka la takhudhu sinatin o ni o mo so oro ni bi ta fa blackin kutu bi tin soro abun ni o mo emi e fe lora mi as example ko lo se mi la fa emi o mo nkan kan ale ti ko tira ti mo ko tira ti wa sana nti o fo so we mi o mo nkan kan ko lo se mi la fa abun ni o mo soro ni bi ta won to mo ke o tin soro mo so fe nikan lojo mo so lo di program yi pe o wa da bi oro aso mo ni ke soro aso gbon nu afa saidi ji tu o mo e sa afa o mo gba be o sugbon ke seru level okan lomo okan lomo yolodo gan ko tun wa gba ko yolodo seri oto ni keyan mo mo nkan ko gba pe wa lai mi safa oto ni ko wa mo mo nkan ko tun wa ni e pesin wo mi mo mo tan ma soro ru oro bayi ke seru oro kan lomo fanki hu mani to balakun iru ni gba kan wa tawon mo americas kan tan fe ba mi wi igba temi ateni kan ore mi dada afablasis adewolu ta jo soro mo wa so fo mo ni so ore mi to nwo yi mo ti Al-Qur'an tan ni nsin bayi lati 2012 fun ni o ti lo bi odun mesan mo ni se wa digba tedi ti mo to ko mo ti atan awon mi wa tan kere si mi tan ti atan before gba mo su pe mi na dupe fo Olorun pe nkan kan be ni ori mi aiwa mo ye ahadisu be so gbo ti mo so ke soro odun mesan ke soro kini o ke soro odun mesan awon yen wa so fun mi lojo yen wi pe ki lanfani ti mo ha in ti mo ha lanfani iro kan lomo tin si qur'ani baba mamu lorin ise kan bayi yen pe baba olohun mamu lorin mamu le yoba te ba bi sin kaya qur'ani la ilaha illa in so mamu lorin gangan o imam ti gbogbo awon yen san kan na takun yen mo nso o iti o gbadu yen te ba din tin ka so temba ti wa qur'an tan lati gba yen mo dupe fọlọ ba lori e o si wa lori mi o lo si njo fo lo o ori re ni ninu ti mo le fi proud mu mo lo wa emi ti e saba so gan emi sọ asikin ni o emi e saba so gan so emi o wa ni mo ki so kini nsin ke afa side shit o atan kolomo o afa side shit ton ba fe kaya qur'an lo ton wa le se mistake o sugbon eni yo si ja mo pe emi o mo o iwo si mo claim pe o mo debi ye ni yo ton wa kaya qur'an opolopo itan ma ka bayi o ri bo na se pe won o pe ni bi o mo pe eni yi n gbianju won o de ni fi gba kan bo kan ninu tumo re iwo re asikai na ni iwo la fe mo da so re sin le wa ni ati jo kese bo so ko kan kan mo si mo wa play audio re toro lawon oro kan to so ti mo fe ba yan nana ti o ye o ma so fun pada pe tumo re re o eje mo le play audio yen ma so fun pada pe tumo re re o ko mo tumo awon oro to so Olorun fe mo bu afa Ustaz Ablakin Kutubi. Olorun fe se kini o? Olorun fe mo bu afa Ali Ustaz Ablakin Kutubi. E je n play audio re yen na. E mo gbo o. Ah okan lomo yi o mo tin se. Hello. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullah. Ah e wo se jara bira. Hello. Afa Ali Kutubi. Okan lomo abi? Okan lomo lo n soro oba lo kan. Niwo.
ọkan lọmọ ló ń sọ̀rọ̀ lọ́jọ́ ọba ìlú kan. Ọba ìlú wo? Ọba ìlú kan. Ìlú ìdìbò. Ẹ́míà of Washington DC. Washington ìdìbò ìbàdí ìjọba Nàìjíríà ló. Ìjọba. Alákọ̀ọ́kọ́ tí ẹ rí èmi mọ́ sọ fáwọn èèyàn yìí pé wàláyà ní fi ìmọ̀ sí gbéraga torí wípé èmi mọ́ rí ni pé kí n mo mọ̀ wàláì kí ni mo mọ̀ èmi ò sì ké mọ́ríkásì èmi ò ké mọ́ríkásì mo sì ké òtèmi lọ tí ìbá ti social media yìí òun ló sọ tàbí mọ́ pé ókè kíní kan mọ̀ríkásì ìgbà tí wọ́n kọ́ mọ mùdírù láyé ìgbà tán takò jáàbù ni èmi mẹ́tí jẹ́ mùdírù ìgbà tán takò jáàbù tí mo fi mọ mùdírù nìyẹn èmi ti fẹ́ mọ́ òkè kí lèèyàn mọ̀ tó ní wípé sẹ́ rí ẹ rí i pé mo sọ̀rọ̀ kùránì ìsìn báyìí mo mọ o wípé àwọn kan wà tó ṣe wípé wọ́n kéré sí wa wọn tó wa lọ́jọ́ orí wọ́n ti àchífù many things táwọn ò sí ẹ̀ tí àchífù lé ayé nínú ọ̀rọ̀ ọ̀bọ̀n ẹ̀sìn yìí kí wọ́n lọ wá àchífù táwọn sí báyìí ọ̀kan lọ́mọ sọ náà rẹ̀ wípé òun lọ mọ́rí òun lọ mọ́rí káàsì kan òun sì ní sáfítíkéètì kí ní sáfítíkéètì ní í ṣe kí ló ní í ṣe ní tó bá ń bẹ lórí rẹ nínú ọ̀rọ̀ mọ̀kọ́ ni alẹ́ mi sẹ́mà sì mọ́ sọ́dọ̀ la pé mò ń bẹ lọ́n kó ṣe mí láàfà ṣùgbọ́n ká sọ pé mo ti ń kọ̀yàn kí ó sì ń báyìí ó ti pẹ́ ṣùgbọ́n tó ń ti bẹ́ ipa after gbàtẹ́ pé mo ti ní ìyàwó méjì mo fẹ́ kọ́kàn lọ́mọ mọ̀ ní o pé ìdẹ́yìn fi ń sakọ yí èṣe ìmọ̀ látàgbà tí mo ti níyàwó méjì ó ní mo ẹ̀sẹ̀ tún travel lọ́lẹ̀ haúsá láti lọ kọ́ ìmọ̀ hadith kí tó wá padà wá pé ok mo ti gba tibí tán mo lọ kọ́ ìmọ̀ hadith ìgbà yàtí Quran again ẹgẹ́ ti ní ìsìn báyìí mo fẹ́ lọ́wọ́ kù líyà kan gbà yẹn lẹ́yìn ìgbà mo tẹ̀ tó wá lọ sọ́dọ̀ sábẹ́ ìjàbàtà so gbogbo kíní téèyàn ṣe èèyàn oríire èèyàn bíi pé èèyàn mọ̀ nǹkan kan wá láì eléyìí kò nìkan fi rẹra mi lẹ o ìyìn tí dèbí kankan ìmọ̀ báwo tó bá yẹpa wá ń bi tí ìmọ̀ wà nírú wa yóò nímọ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n o àfa àníwá lọ́dọ̀ àwọn kan yẹn ò dárú nítorí mo fẹ́ lóun bẹ́ẹ̀ ni wípé ìgbà tèmi bá ń sọ báyìí tọkàn lọ́mọ wá ṣe bó ṣe ń ṣe yìí ìgbà tó o pè èèyàn ẹ mọ̀ gbọ́ o ìgbà tó o pè èèyàn tó o wá ní ìwọ ọ̀kan lọ́mọ ọba ìlú kan ìwọ kí ni ọ̀kan lọ́mọ ọba ìlú kan ẹ kọ́kọ́ wo ìgbéraga náà ìgbéraga sì ni ìgbéraga sánlẹ̀ lóòótọ́ lè dàbí àwàdà ṣùgbọ́n padà fẹ́ mọ proof pé rà pé báyìí lòun ṣe rí ẹ wá fẹ́ mọ pè ẹ mọ halẹ̀ ìwọ gẹ́gẹ́ jẹ́mi ò sọ kí nìkan fún yín adúpẹ́ fọ́nà lórí súnà ọlọ́mọ ṣe wá lọ́mọ ta o a sì dúpẹ́ fọ́nà bá wò ó ojú mi yí báyìí ẹ̀jẹ̀ ló wà ńbẹ kí mo pè ẹ̀jẹ̀ òun ló wà ńbẹ súnà ló sọ domi ọkàn lọmọ kò yé ojú mi yí ẹ̀jẹ̀ ló wà ńbẹ sórí pẹ́jẹ̀ ni ṣùgbọ́n súnà ló sọ domi kò sẹ́ni tí ò ní níwà tiẹ̀ lára ẹ̀sìn ló máa ń rọ̀yàn kò sùntọ́ o gbogbo street ni mí tó bá fẹ́ lọ street ìwọ àtirú àwọn àti yáyá ẹlẹjọ lọ street ìwọ àtàbá sáyidì sí tù ẹlẹjọ lọ street ṣùgbọ́n àwọn kankan tó wà tẹ́ ẹ̀ tún fi jọ wà compatible gbọ́ ìwọ àtàbá sáyidì sí tù ẹlẹjọ òkókè ọmọ ìgboro ni ṣùgbọ́n tẹ́ ẹ̀ fi wà compatible ni wípé ibi tí wọ́n ń pèpè sínú igbó ni àwọn ń pèpè sínú ọ̀nà ìwọ tó bá rò pé ọ̀kan lọ́mọ́ sì lè bá àbáṣáyì sí tù fà nǹkan ṣùgbọ́n àwọn tún pèpè sí ibi tó dáa àwọn ò sì ní fẹ́ parọ́ ìwọ fẹ́ parọ́ gbogbo yóò fẹ́ parọ́ kò sẹ́ni tí ò lẹ́jẹ́ lójú náà ṣe bó ní ẹ̀jẹ̀ kọ́ yìí ni kò sẹ́ni tí ò ní lójú náà súnà ló sọ domi fáwọn adúpẹ́ fọlọ́run àwọn ò sí ẹ̀sọ́ mọ̀ tárí adúpẹ́ sẹ́yìn tó máa ń fi ìmọ̀ sọmọ takẹ́ ìmọ̀ fi proud ni pé street ni mí o mo jágboro gan o ó sì ń sọ wàhálà mọ́ wàá dé o àwọn èèyàn mọ̀ fọ́ ní o èmi mo ṣe wà yìí ajégúnlẹ̀ ni mo dàgbà sí àbákùtúbí náà ajégúnlẹ̀ làwọn náà ajégúnlẹ̀ ni mo dàgbà sí àmọ́bí tá a gbé ń bẹ̀ àmọ́bí tá a gbé ń bẹ̀ ṣùgbọ́n adúpẹ́ fọ́nà tá a ṣe ẹ̀ṣẹ̀ tọ́gìrì ọpẹ́ kan ní lọ́tọ̀ bóyá ìbámu gbé fọ́tò wa káàkiri ni pé gbogbo àti fi ń sádà adúpẹ́ fọ́nà o wa pé èèyàn o lọ bá ìlú kan yọba abó ọmọ ìdí sọpọ̀ bá àwọn wèrè ṣùgbọ́n ìní sọ rọ̀rọ̀ bá wa ni ọba Washington ẹ̀mí ọ̀kan lọmọ yìí nìsí báyìí nǹkan mọ́ tí wọ́n ṣe àwọn èèyàn yìí tó ṣe wípé ẹ láìkì kẹ́ ẹ mọ̀ ṣe kí ni o kẹ́ ẹ mọ̀.
eto okan lo awon oro yemi o be mo so tori wi pe ko fe joro esi loju mi o soro gan wi pe oba kini kan Washington emir of Washington wo iru nkan to sele sokan lo mo nigba en tan attack e olohun jo riru e mo olohun jo sofo omo olohun jo no sofo ara re olohun jo ri tan fi attack olohun jo radan wo eni ti o sele sin gba won o iru re to joba ilu kan yen ko ye ko mo sa he awon ta isitu ni o awon ta isitu ni o won be pa mi o won be pa mi o oba ilu kan tun gban so ba mo gban ni so ba mo gban ni oba egbon awon to wa legbi oba na mo gban na o won attack oba ilu kan ko le awon emewa ni lo ba lukan wa se video ki sa bodyguard di re ni se video ewo if anything happen to me kini kan o if anything happens to me inspector general bo se ni governor se se sogba ina we outside ti o kini oba lukan bo oba lukan e gba mi so ba lukan kan sugba mo po lohun sanu re oba nu yara re fa won yawo re chairmanu lemi na ninu le odo mi o wa pe eyan o wa so fun wi pe oba ilu kan ni oba ilu bo oba ilu bo a si ele so wi pe yobo so wi pe ayerewu losan won la fe wute wu oba kamole agbabe wi pe oba na le sangba mi se mo pe oba ilu wa temi na wa ina sa nigba ti wa lade nigba ensas sugbon ke se lu level yi tan ba wo fa yen oba bo oba ilu kan ko oba ilu mi ni e kan mo hype ara yin ka ko keyan mo hype ara ta ni wa le hype ara re temi go le pera mi ba le ladugo wa ni e ja mo gbo lo mo se like subscribe mi won lo ba bo emir of Washington mo se ni confirm I think go zero do you want to run by you so e ja ka so de so e jo e mo kira yin gbo ìjọba ṣe ní kọfà àti àìsí gbóhùn sí rẹ̀ tó jíwọ́nà rúgbà yín sọ̀rọ̀. ẹ̀yẹ́ ká ìjọsọ́dẹ́rẹ́ sọ ẹjọ́ ẹ mọ̀ kíra igbó ẹ ṣeun gàfà kùtùbí ó ní ìjọgbọ́n ibi tẹ́mi ń lọ́nu ó ní ìjọgbọ́n ṣe ní kọfà àǹtí sí gbó ohun tirẹ̀ sójú ọ̀nà mọ̀ gbọ́ àwa ò ní dì fẹ́ẹ̀mù yín débi tẹ́ fọlọ́pàá halẹ̀ mọ́ wa irú ẹ̀mí mo ṣe wà yín bẹ́ ẹ sáàfù èmi níwèé kóòtù màá tún gbó lọ́wọ́ yín ni o bóyá ẹ̀ mòfin the only thing tẹ́ ẹ lè ṣe tí mo mọ̀ tẹ́ ẹ lè ṣe gbogbo ẹ̀yin àfa súnfì kankan ni pé ìsídà kẹrin tí ó wà lúwà tí ó máa fẹ́ lúwà pa ìyún ò sí nìkankan nú bá a kú náà kọ́lọ́n sá gbá ń jọsìn fún wa tàbí kẹkẹrẹ nìkan tí ó kàn lọ pa wá ṣùgbọ́n lórí ọ̀rọ̀ kóòtù ẹ̀ lè wín ni tó ráwọ̀ èbú yàn mi ò sì ní bàjọ́ ọmọlúàbí rẹ̀ jẹ́ àwọn èsì yẹn a lè ṣe láíláí ọlọ àdánwò tí ó sì lè ti máa fi ṣe ọlọ́ọ̀ni jẹ́ ń rí kí mo fẹ́ ṣe fún ìtì ní gbalá dáńbẹ̀ tí bábàjọ́ ọmọlúàbí rẹ̀ jẹ́pẹ́ wá mọ̀ wọ̀kan lọ́mọ yẹn o ọ̀daràn ni o kínní kan ni o nǹkan kan o ọlọ́mọjì ń ṣerú ẹ̀ ó wá sọ́fà kùtù bí wípé tó bá sì sáàfù mi lẹ́tà máa gbowó lọ́wọ́ rẹ̀ nínú ilé ẹjọ́ téèyàn bá sáàfù èèyàn lọ́nà tí ó yẹ kó gbà sáàfù èèyàn wọn ò lẹ́ni yẹn rílé ẹjọ́ fín òun náà tún wá fún lówó òun náà tún wá ṣe kí ni òun náà tún wá fún lówó ó ní ìjẹ̀gbọ̀n ṣe nìkan fà àìntàǹtì sì ní gbó títún tirẹ̀ sójú ọ̀nà ọ̀kan lọ́mọ ìmọ̀ràn mo fẹ́ fún ọ ń gbọ́dọ̀ parọ́ fún ẹ àìntàǹtì sì ní gbó títún wá ń tirẹ̀ sójú ọ̀nà n ò wulẹ̀ tí ọ sínú gbó o inú gbó gangan ló wà rẹ̀ dí o bóyá ó mọ̀ ni o kìí ṣe pé wọ́n ń tí ọ sínú gbó o inú gbó gangan ló wà báyìí inú gbó gangan ló wà the only thing tí mo rí tó ń ṣe ni pé o tún wá ń korí gbogbo yẹn lọ kò jù bá lọ the only thing tẹ́mi rí ni wípé apátipo ti wà nù gbó mo rò bóyá apátipo ti ṣe kí ni o apátipo ti wà nù gbó yìí tó sọ wípé wọ́n ti ọ̀sìn inú ẹ̀ntántìsì inú gbó tí ń tirẹ̀ sójú ọ̀nà o tún wá ń korí gbogbo yẹn lọ ìtẹ́mi lè sọ pa irú òkì tó fúnra rẹ èmi ò bọ́ chíǹjì ẹ̀ ìmọ̀ràn tí mo fẹ́ fọ wípé inú gbó ló wà gbogbo nǹkan tó ń ṣe yẹn jáwọ́ ń bẹ̀ ìwọ ń pariwo wọn sọ̀rọ̀ mùdírù ìwọ kọ́ ló ń ṣépè fábùrọ̀ ìmọ̀ ń gbà kan báyìí o tún ṣépè fún lórí prógámù rẹ láìpẹ́ yìí náà ìwọ kọ́ ló ń pẹ́ gbogbo láska rí ẹ lónàá wọn ò ní tẹ tíra yẹn jáde kí náà fi bú mùdírù ẹni bo mùdírù ti bú sàábà mùdírù gangan mú tán lè fi justify rẹ wá mùdírù sọ wípé
gbogbo ta so pa won sabi to so pa nbu yi se ba kan bi kan ni bi kan lati kana won tun wa da ko won tun wa da ko tira kan won se si o ko tira na pe mo ti pada correct won lori e won ni abu urairo sheku sheku kise na pe na won sa pe lo ko kan e get ni sin bayi mo so po ko ti ayen kan e get mo so po ko ti ayen o ko ti pe ko yen won mu oro yen wa lati fi salaye pe tan ba nbu abu urairo awon kan la won koko so awon kan ti so ru e so mo tumo e ni won bu abu urairo won bu boyo ti gbo be sugbon gbogbo to se hype ara re mo fe ba salaye o ijangose nikan fa e tan ti nugbo ti po sori ogun ti mo so yi wallahi ta ba dele ejo won le da mi lejo lori e mo salaye ni in ti di fe mu e a kawe a si mo kini jofin kawe as mo kini jofin now e wa fe mo hale so bo se lo ba fa kutubi ni pe te wa tun soro mu diru mo nbo oni bi ti mo si nlo just ti fe lo mo mi lowo e mo gbo oro ti mo fe gba yin so yi mo fe ki ajo ka jo ogun ji fi se diri ko se ni ti ewo e jin sare so nkan kan enikan lo soro kan bi ke wa se tori comment lo je ki n fe face mo ti fe face lori oro yen tele mo gbagbe ni koda o wa no topic mi ti mo fe discuss lana ohun ni oro MBS iyen omo pa Saudi ti won gbe kakiri eyin gangan le laju mo ri pe kajo baba post e kajo baba de mo saba wa ri live loju mi ngba mi o sugbon o wa dun pe asi kajo baba na ko ko tun wa laju labala bi be yen won gbe oro omo pa Saudi kakiri ko so bi pe ijabu o ati kini kan o ke so ran yen o news te n gbe kiun news iro ni iyin to so ni pe black abaya oni ke so ran yen sori e wa jagba pe ite n gbe kakiri yen gan o to ni won se ti gbe wa lati 2018 ko old omi oba saudi so lana bi ran se mi ni so lọlọrun sa wa ni kivun ko ba saudi o so ko mejo mo re ale ego e ti paju oba e wa ni ah op baba lagege o nje baba lagege so na lo mo ba saudi so o to mo ba saudi ba so ru e ko yato si baba yin lagege se sari no so fin pa wa ntele ni e se go bayi na e se pa lo mo bayi e pa now e si wa bi nanamu bayi nanamu ni yin now nanamu ta pe yan nanamu mo tun me sa aja o ta ba pe yan la ja o o ni yin now o mo ba saudi so bi o leni tin so ko re wa nu qurani ni so na o to lo ran ti wa ni ko sinu sabe ko sinu tabi tabi ko si bi kankan ko ni kankan se nu esin sa fa lohun ni even ko so be debi an pada gbe awon won pada gbe awon imi wa awon bomi tan so pe iro won forge ile ni ko lo so be o ani ko wa je pe on lo so be oba saudi ani ko ba saudi o so be wo tun gba tuntun ki imam maka o so be olo ni jori re o ko so pe jabo si nu esin wa wallahi ale tele ki imam maka o so be wallahi ale tele sugbon bi te ti wa go lele ti mo fi pe yin ni ajawo ti mo fi pe yin ni nanamu ti mo fi pe yin ni arindin ni wipe se bi mudiru marikasi ti je ko ye wa wipe yehudi la won ba saudi oro yehudi le wa fi nseri ale ego in ba kaju e wi o awon to kan roke bo la fe mo fi ba wa so riga te ko boya mo nkan tan se ele so wipe oni alaju pe kin lo gbo nto baba saudi so omo baba saudi kilo kan baba saudi iji o se so mo na lo ti so bi yen na iji to ma so bi na lo ti so mo yen I'm telling you the truth ki mo saudi o so be ko se to ma tele ki mo saudi o so be ko se to ma tele ko ni tumo mudiru so pe yehudi ni won so yehudi to fe ka tele bayi tori pe ere re wa fe lo awon te so pa won gan ni dile won desin ru mo tensin mo da je kin ko lori yin jare oba saudi so pe omo re so pe kilo ko re nu esin olorun je saudi o baje o olo alkitabu wa sunna la wan tele ke se kilo oba saudi so se live le tun wa de ti live se live le tun wa bibo mi o si live mo ba yin soro ni o kai ti mo money se live but if mo pe yin lori ojo kini ana poro live e poro yaya gambari ibi to yori gbogbo alabojuyi na pointi kan niyen
o ti pe ustaz ablakim kutubiri o wa lo nsoro yaya gambari pe bi to yori si afojuri se ro kan lomo eyan bayi ni o nwo wi pe achievement ni oro yaya gambari yen je fohun pohun ja kuo lodo awon ni suna wallahi mo fọlọn bura si yaya gambari mi ori son suna ri laye mi mo si nso dola tori e ninu mi fi dun pe mo ti ko fun yaya gambari ri before oro to sele yen mi ori son suna ri. That's why gan ti e ro mi lorun ki nso lori afẹ kankan e ti punk bayi le ba lori e kini okay kilo fi represent suna ninu ki wa ja mi bi yen emi ko in mo yaya gambari bi to so pe bi to ja si e mu omo lo le baba re pada ni ye gambari na to fe se niyan en o se mo lo ni guide away Islamic TV kilo te soro lori e asiri tu pe aso mo ta ngbi ja yi na lo ni to tin se pe fura re gbogbo gba so suna ko mo se ba yo mo paro fa yo re mo se nkan mi o suna kan to duode di o mo se ba in ti wo understand ni pe daada lo fi kini yen se fun en to ropo wa leyin re ke se suna ni sise fun tele emi si ti so ti pe mo so ko boya sin ni mo ese so o emi ti so ti pe mo ti tako yaya gambari ti pe koda mo tun tako yaya gambari tori oro ti e gan ni ati kabila tu kawola nigba to nsoro IVF tori ti e gan gan mo tun fi tako oro yi o sa ti sele ngba o to ba je ka ba gba para wa ni ara wa bo ara wa yaya gambari okay awon ti won mo pe mi le jeri si pe tan ba pe mi ba ni yaya gambari te mo pe mi lo ki lo represent inu esin wallahi bi mo se mo so fun won ni pe yaya gambari yi ki lo represent inu esin ko ti je mi gbogbo gba ti mo se program na awon oro mi ti mo jare lenu re asiri wa tupo nge lo ni gajo o se lati fi ran fa saidi chitu lowo iwo gan si ko lo gbo mo nkan pe leyin awon abi amaye se kan bayi tin paro kaaki ohun lejo gba ko lo wa lejo gbo mo ko lo wa ra yin achievement kon yen ke se pe boya e mo win awon suna win ni wa nbo kini ya gambari kini po renu suna omo pada sile baba ni morika si te mu lo ye na lo belong si o ndogbon ni in ti wo fi mo ke be lo belong si ni wi pe ohun na lo ma compose pe adupe lo baba mu ri baba n bari ga o won ti je ki a ri okan lo mo mu o ohun na lo se poster n fura lara re o lo create account ni tu dupe lowo mu ri baba n bari ga ohun na lo si ni page ohun na ni o gbe ni amali segbe re ohun na ni o gbo bi ni to wa o segbe re ohun na ni se gbogbo e o pada si bi to wa ni olohun kan fi gbogbo yin te jo se n yo oran ku olorun afa saidi situ ni olohun wa fi awon bi tawon na tin se lohun oba abi bi tawon na tin sasise olohun wa fi oro yaya e o fi ko won logbon ohun ni mo mo so pe achievement mo achieve lodo ta ni kin temi so dada wa temi duro ni en ten so yi gangan so dada wa re duro ni achievement kon yin okan lo mo se mistake e mo mo lo sile baba re ni mo ka si pada ni e mu omo lo sile baba re pada ni bi to belong sile lo fi si pada ibi to npera re mo igangan ko si nbe e to so pe ohun soro kini kan ohun soro gba ohun soro awo ohun soro kini kan ona kan tu lasiri ni wallahi loji so ba sai tu pe e mo dupe lowo kan lo mo o mo fi se poster mo soro lori e daada lo se fun yin wa ansa antuhibbu shay'a wa huwa sharrul lakum ai mo yen kan teyan ro pe daada ni to ni fe si asaburu ni wa ansa antakra wi shay'a ko wa huwa khairu lakum yen si le ko ra kan gba te pe asi daada ni mo ro boye asi daada ni lo to aya qur'an bo mi o gbe wa gbe aya qur'an ba o mo ro boye so daada ni kini yen pada ja si daada lo se kini o daada lo se kini o ohun lo ja si o fura ni o ye ko fura na se bo so pa mo gboro ni e omo gboro ye ko le decode oro yen wi pe yaya gambari yi o olohun oba so pe yin le pada to asiri re eyin to asiri re ni ko yi o daada eyin to asiri yaya faye laye fi mo pe won se lo ni guide owo Islamic TV ohun lo ni stay with true TV koda mo tun so fun wi pe ohun lo tun ni nkan tan pe ni latest Yoruba kini kan TV toni mo ri pe owo kankan na ni TV meteta yen jo nlo owo kankan na ohun ni won jo nlo ohun lo tun ni yen na e won ni yen ohun achieve lori oro yaya sari bi to ja si se ni si to ba so nke bi je wa ja si na ni pe sa fa kutumi no pada lo be mu diru na bi kilo fe fa yo gan ko si eyin oro yaya ke se achievement fun
e fi ran awon eyan lo wo lati tu lati ri pe eleyi sara won suna o omo akeni o kan fi boju lasan ni o gbogbo tin se gbogbo ebu ti so re ori lenin kan to duro ti suna ti o tun wa sare yi bi ri baun ti o di wi pe yo mo support gbogbo awon to ti to so pe tan se okay lo bi aya si ye pe ti da loni ni se je la bi ti para da loni ni ibi to belong si na lo mu lo aniyan ti owule da tele Olorun ba iwon mo se fe dupo fun to pe mo ti rodu yaya mo ti ko fun yaya before yaya o ko ba dabi pe sesin lesese mo pe ke sara yin ni mo so ngba na wi pe ori so pe o fe se suna ko mo se ru se so nse yi inu mi si dun oro kan lomo na lo so ti mo fi bu ngba oro kan lomo oro kabila to kala na lo so ngba ti mo so pe aileyi se suna o mo se se suna ko ni wo mo yi se nse yi gbogbo ngba na irun punk kan lomo wa lori e ni yaya wo to ni guide away islamic tv to fi nse aburu to to ba wa le suna le se ru e ko de so pe nkan lohun ni Olorun fe yin expose eni in to fi mo re odo re na lo ti senu foropo nlo ni guide away islamic tv ke se achievement fun gbagbi e achievement gan lo yo tun je fa won suna wi pe awon kan danu re si o olorun ti ba won mu bota ton si gba te pon suna lohun ta wa den so ta yo fe gbo brother kan ti mo ti na won brother ti mo block lojo ti mo nsoro yaya tan wa lati savior so oh lojo ti mo nsoro yaya nina brother ti won wa lati savior so ti mo block tani e mo soro yaya mo ni ke so suna mo ni ke sa afa ti mo block danu brother pada wa ba mi leyin tan be mi pe ki njo kin lo block awon igba yin awon se mi awon ti wa clear sa won bayi bo se clear si gbogbo aye niyan a wo dada lo se fa won eyan ti won wo pe boya yaya wa lori dada asalaburu e dani dada ohun lo se achievement dada ohun ni funru awa yi gan o ri pe mo so pe nigba aye yaya tori wi pe ka pe tele tele ni won ti mo pe wa ya tun ti se kini kan o ma ni yaye sara wa kilo represent inu esin wa lord mo si mo so fa won yen niyan awon to ti pe mi ri lore won le je won le testify si eh ma ni yaye sara wa kilo represent te mo fi fejo re su wa ni sin bayi ko ye mi so o se nigba aye re si ni mi mo so o na mo si so di sin tori wi pe o se ka yo ri pe leye se kini o ke sara wa Avant ça, les chitous sire, en bas, on sort. Il nous misère, nous voulons qu'on soit là, et puis on est monsieur, on tombe là en bas. Souvent, il y a un c'est quoi, si gain? Ah! Guide your way, Samy TV, ni au logo. On a déjà déclaré à son daddy. On a dit, arrête, il y a un c'est quoi, on a dit, on a dit, c'est quoi, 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 on a dit, Òun ló máa jẹ́ ti ẹlẹ́ẹ̀kejì tí máa torí ẹ̀sùn ni. Mo ti máa pa àǹfààní ẹ̀kẹ́. Ọ̀rọ̀ mi yára kọ́ mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ wípé ká máa fi àwọn àáfàá wa síwájú wa ta yín ní sọ́sà mídíà fẹ́ bá yín sọ. Ẹ kọ́kọ́ sọ orí ká máa fa àwọn sábẹ́ ànábì ta yín náà. Ọ̀kan lọmọ yìí ò mọ nǹkan tí ń ṣe. Ó ní ó pè wọ́n lórí ká máa fa àwọn àáfàá wa ta yín. Jọ jẹ́ kí n bí ọ́ ní béèrè kan. Sori gbogbo awon sabe tawon se nbi yin gan won ti gbe jina ju se ibnu temiya ti wo gangan mo se pe fun lodo re se ke safan muhammad ibn abdul wahab se ke safan mudir marika se oto ba tawon ti mo so yi o sheikh adam won oto ba tawon ti mo so yi o afan sheikh adam baba wa ni won Papa olo ba foriji won o Olorun ba wa ke won nu sare ṣugbọn ka sooto Sheikh Adam gangan nu ti ra won so wi pe Sheikh Ibn Taymiyyah Sheikhul Islam na n pe won Awon gan ya ninu ma won yen lati fi kun imo ti won ni Awon yin safa Gbogbo won yin safa abi eles yabu won o lo gboro taburo mudiru so lori Ibn Taymiyyah bo ti so ta ni je Ibn Taymiyyah iyen Sheikh Saban lo gbo na oro sawon sa emi o le pe mi ki won bo so ra won sabe oni to jawo bo soro sabe tori pon ti mo ko ro mudiru na lo fe so ni emi oni bo soro sabe tun jin ibnu temiya se ke safani eh ke safa to te bi soro so un bo se wu yin te ba soro awon afa yin sheikh imranu ele agan ta jo wa laye bayi sawe safa ni won e safa eh abi nu awon ton jo jade lati america si te npon li osi ni Oye sa fa. Eni kan lo ti daju pe gbeyin mi o ni da. Yin me to ni wa bi. Ejo kilo konto na. So ni Ajewole Sherif. So ni Ajewole Sherif ko je pa somo re na nu jare.
Onkawo eh Sheikh Maruf Adewale Sheikh Maruf Adewale Olumide o ti da o mo so mi bo mi onko laje wole sherif o onko mo jin block en eleni o yin o ti asokan ire nanu o le ke se ninu aye oni bi ni o yo mo so mi bo mi so kini mo so ni wipe Sheikh Imran awon safa iwo le soro si won ko so ti o da pa won abi mudiru wa lafa gbogbo aye se Ibrahim Temiya so je gbe mudiru markas se se pe baba damo emi o baba damo o olosin je olosin ni se mi lomo be o sugun aipere oro mo nse fun yin o se pe baba damo abo me tin je Ibrahim Temiya eh ene soro yen iyo ni wa yin soro awon sahaba o ti jina ju nigba ti mo relegate awon sahabe ni ki e be soro mudiru ki mo soro awon sahabe sugbon tori pe mudiru ti fenu ete kan won lo je ki sabla ki mu kutubi fi sapere imu ti ma ndako Ibrahim Temiya gan ete ni Ibrahim Temiya le gbe mudiru bo ah motubugun eh so awon ye safa o ko so ye na se ba ti le lo ba won ko fi awon sabi anabi ta yin soro e we mi o nse en teyan mo ndaruba se gbo emi o se teyan mo ndaruba o e ma wule wa daruba anybody leni so e ti wa address mi tele tele mi o ro pe ni lati wa pe mi address mi te wa de lo se lori so eyan le ma bu awon sabi en dark man paro kakiri e ri video le ni sare pe mi ki la pe mi fu Kila mo soro mo Nigeria le mi wa emi mo so gbogbo igba ikorodu mo gbogbo eyan mo o tobi to ba mo le mi wa arrest mi ma gbowo bo nkan tun nkan to le se oju pe enikan lo lu kan lu pa enikan lo padanu bo pe e be arrest wa aabu a defame yin en to ko le wi pe mudiru mo bora tan ko le wi won ni mudiru mo gbo lo so lo si ministro olodun je so laye tori wi pe olodun bi mi ibo mo ti re ri pe mudiru nse be olodun bi mi emi oni soro e laye mi ni soro e laye mi ni soro e mo di fe mu won niyan in ti o soju mi to ba soju mi gesin go so pe ki mo soro e bota anige e to wa ti mo diru jo nja na jo soro e mi o ni soro e laye mi ehn eyin le mo pe o fe kadake ni o lo ro mudiru kandake kan mo so kankan mo mudiru le mo soro awon sahaba won wa lawon kanu tira ni iru e ani kan so pe eh oni kise ni eso na o o lawon sabe ye pe kan so lai pe awon sabe na lo gbadun iyun so wi pe eh nse eran te oro mo sa aro wa fun mi yelo paro wa fun mi lori social media mo paro wa fun mi e report kale ke lo play enter so ja pe ile mo soro ko mo paro fa awon eyan ni ta ba ti wa jade e ma mo a pe pe n paro wa e ma daru awon eyan e mo e ba pe mi lati mo daru wa mi mo so je re mo paro wa e ja paro wa ja aro wa wule n pa so ti mo bi ti mo pa de bi paro wa ti lo bi aro wa ta le nparo wa fun mi ki lo ti ni nparo wa fun mi mo wa ti ni original nparo wa fun mi ta le nparo wa fun ki lo de te ki nparo wa ewo la buro paro wa e ke te be se na o ki le nparo wa fun yin ti o ye mi lo nparo wa fun ta ni iwo gege bi ta ni o nparo wa fun ta ni mudiru te mo pariwo yi go ye mi soju mudiru agege lo ni e mo si be mo ja mo soro soju mudiru agege lo olodun je ke mi won ogun o Olorun baba fi won mo na o but e mo gbe mudiru ba te pe mudiru ile yoruba ina mo ni ah nile yoruba ina eh Olorun wa sanu o hey kile n paro wa fun kile n paro wa fun so ni kile n paro wa fun se mi je ga gari ba ni mo je dai jiju e ko kile n paro wa fun mi ko ti oro te mi gbele oro ti o pe mi dai ni oro to je mi gbele omo ni mo ni o ta so ni pe oro ta won dale oro ti o kan ru yin bayi ni oro ta won dale oro mo ni ko kan ru okan lo mo na e mo kan fi je lisanu le ulama ise tin se nu ise lisanu le ulama ta fi je ohun ni se e mo yo sa si se lisanu to sa gba yo se yin si se lisanu re ni ise kidu ise lisanu se tan fi je a'udhu billahi minash shaitanir rajim kile le tin dun ah ejo
je mon bon mon fait wa mon version quand tu ressors quand puis quand tu mon version au sort quand mon va faire fond l'air il ori quand tu sors un peu mon bon alors mon dieu comment fait bwa au lac pendant que quand au sort quand tu es quoi hier moi avait vu parler au lac quoi oh man quand tu sors ni mon bon c'est marin c'est ok ok mon bon alors rien là. Alors, si mon dalle, on y va, il n'y a pas de nîmes, there pas de nîmes, il n'y a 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 pas de nîmes, il Feyin te ba gbo ebo e jo kini je depression oro yin o ye mi okan lo mo so bo ko ye mi mo de ko da pa awon kan gbo ebo ni bi daada e je tun kini je depression ko ye mi ni o depression okan lomo yi you are a joker ehn nti mo fe ba gbe wa re e ja mo gboro yen lo oni bi oro kan to so ma ba gbe nkan kan wa yo shock e kina ti ma wa ti ma ti ba wa ti ba wa ti ba wa ta yi e ti ba wa ti ba ti mo diru ba ti le mo fa won sabi anabi ta yin a ma soro ti won na temi ni I could be old, then I'll be my own way. My own way, who are you? I'm good to be. Talk you don't work, my Vince. Talk you don't work, my Vince. A borrow. My own way. One sorrow, my alone, one sorrow, my alone. Sorry, Boon and Sonny. Sorrow, Kayo Goon and Sonny. Soro kasada nan so ni ani o meri wa wi pe won ni mu diru so ba yi o emi wa ni ko ri be o iwo na so po ri be gbo ke se ru re lo so iwo to so bulugul mo ro wi ti mo fi meni to qurani thank you man to bala kumina nisa masna wasula sawaruba fine fooditun aya wo ni je fooditun iru e lo da so resin wa ni mo lo le ki mo si ni certificate certificate so nu tani wa na tani o mare ni na o ki lo je do lo ri te mo pe yi o fe gboro iwo go fe gboro mo de ko fe gboro pe ni mo iwo go fe gboro iwo go ki gboro ale ko tobi akara mo tobi akara mo wa story buru la wa gboro ti abo emi o ni se pe fun e temi emi o ni se pe fun e olorun a fi e mo na le mi e wo e ko lodo afa sunna kinati isolo kinati isobo sugbon bo se se pe yen o joju won o believe gbogbo pe olohun fi ya je yan won believe e ngba to pe mudiru ti mo ma buro yi mo pe mudiru se pe na ko la won na nse se pe ko la gbogbo na nse e pe ni o se pe won se pe fun pada e ko ni yen ta wa le ko nu gbogbo oro yi won lo lo fi e mo na won o se pe fun pada olohun si fi mo na o wa lohun won ti ohun nu gbo won ti ohun nu gbo ohun ti ra won sojo oro yin nu gbo lo wa tele na Mo mo se jakun le o le soro lai se pe fun ibun temiya lai so gbo awon kan ilo oto iwo na down re now e lo le soro lai ibun temiya ni e ta pe do le soro lai ibun temiya ni kuru parabade iwo bo se lo pe ta pe do soro se ta pe do le soro lai ibun temiya soro soro ja mo ju ba yi e ta ko mo diru be
O wa lohun mo bua fo seyin to ko gbe wa oni bi chatting ka ba wa ni en to se ni wipe ani igba to ti sapo enikan leta ti yen ti lo be yen to si lo be mo to fi lo be o le sapo emi leta kin wa bio igba ti tin fori gbalẹ se mo bu eni abi e se mo defame eni abi mo tu mo kan te mo so ni se mo defame eni mi o defame eni now mi o defame eni mo ro goye e mo gbo o e mo gbo o oni won ti so pe le ketu sa kutu bi lo o afa dada la afa won waun o wa lohun o bere si nbu afa won latoni yi lo ta ba kutu bi ba ti jawo afa won ti nso mu nbo nbo ade ba le ta lo ba ri pe won mo ta ni bi o ta ni e ta ni e ta ni e ganze kilo kilo ni kilo si e anyone know how to do it? Ebi wa kan lo ma jo mi ni ke mu na fikin wa na so ha ba hadi ti e ti o ba ye wa wa bere o si ke wa o mo ke o mo yes now e je ma bu e ma bu e ma bu e je lo e ma bu mi o be bu e mi o be bu e ma bu e jo e ma bu e ma bu e no e ni ele bu mi ke mi o mo ke o o se e mo ke o looto o mo ke o o mo ke o looto awon le ni kan ma bu e o sugbon o mo ke o ka so toro o e ja ba ara wa so toro na o mo ke looto se o mo ke o ni okolo me se te se to mo keke safa o le mo ke lodo awon to ba kere so na bo hun wallahi okolo mo mo ki mo follow to da mi burasi okolo mo bo an soro ke wo okolo mo nbo la mahalla lawo
America. Wa la ma so mu pe won na go ko de si dari body ma se
en to ba ti bi janu awon apa ko so pe jibril go awon ta lojo awon a ma so bu pe iwo na go de senu hora won de bi da ko se so fuwa se ti be na ba ti soro ele je wa lori program wa ni se bawo o ma gbo pa gbo ni san tarile to ma ko je ti ayo amu lati oro re mu lati oro re oro da oro da folowo re wari o da mi suru ṣùgbọ́n kí ló bá ti bẹ̀rẹ̀ sọ ni wípé. Sori píríncípù yẹn jọ òdì mú dáadáa o ẹni tó bá ti sọ̀rọ̀ kò kọjá inú ẹ̀ ó máa gbé kọjá inú ẹ̀ ó ṣe gan. God ni farabalẹ̀ God ẹni tí ò bá gbọ́ mòdìrú yìí kò lọ fún mòdìrú bọ̀ mòdìrú ni ò bá gbà. Ó tọ̀rọ̀ ló sọ jọ tí mòdìrú náà bá ti gbá búure ra yé kán lọ fún abúure ra gbọ́ yé. Bí wọ́n ṣe ń táwọn ò bá ti gbọ́ fún ìwé ká lọ fún ọgbẹ́ yẹn. Ibùdírú ò bá ti wá gbọ́ fún ìwé ráyé ká lọ fún ọgbẹ́ yẹn. Ibùdírú ò bá gbọ́ fún àwíyá yé. Ibùdírú ò bá gbọ́ fún àwíyá yé ká lọ fún mú àwíyá gbọ́ yé. Tó bá já sí pé mo ṣe fẹ́ mi yẹn. Bẹ́ẹ̀ ni o. Ọ̀ á já sí pé wọ́n ló fà á fẹ́ mi mi lọ́wọ́ o. Ní tó bá ti wù ẹ́ kó ṣe fẹ́ níbọ̀dì ṣogbọ́. Ní tó bá ti wù ẹ́ kó ṣe bọ̀ kọ́kọ́ pé tó bá ti fẹ́ mú àwọn àfa mi bá tó bá ti fẹ́ mú àwọn àfa mi balẹ̀ tó bá ti fẹ́ mú àwọn àfa mi balẹ̀ gbọ́ dáadáa mùdírù ní nọmba wán. Tó bá ti fẹ́ mú àwọn àfa mi balẹ̀ mùdírù ni wàá kọ́kọ́ mú balẹ̀. Mùdírù kì í sàǹfà ẹ̀. Ẹ ok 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 o kí wọn tún mọríkà sọ pé ṣé wọn tún mọríkà sọ pé ọmọ ṣé o kí wọn mọríkà sọ. tó bá dẹ̀kọ̀ pé kò jírò jẹ́ àfa ẹni ajáké ọmọ alẹ́ ọmọ tí mo yẹn ọmọ alẹ́ ọmọ tí mo kọ́ àfa ẹni. àyẹ̀wò mi bu ẹgbẹ́ tó sọ yẹn ó ń display bó ṣe rí nìyẹn èmi máa wá bí i ní ẹ̀kọ́. mi ò kí wọn mọríkà sọ mo kí wọn yẹn kwara ìyẹn mọríkà inú ẹka mọríkà sọ mo ti kéwù. ẹka tó bá jẹ pé o jẹ ọmọ tó kì í di òní bú àfa ẹ. àìlè òkín bú àfa ẹ mi ò bú mùdírù tèmi mi ìtẹ mùdírù ní wèrè ni mi ìtẹ mùdírù lórí burúkú ni ọlọ́run ẹni jẹ pé wọ́n bẹ̀ láíláí mo jẹ ti ọkọ lọ́wọ́ bẹ̀rẹ̀ parọ́ pé torí wọ́n wà ìfẹ́ fèkì ló ní sí mùdírù àwa ta fẹ́ràn mùdírù rè ẹ lè má gbà o ìfẹ́ fèkì. ọkan lọmọ onífakẹsàn láìsàn rabadan. bẹrẹ láìsì lẹ́yìn bẹrẹ láìsì. farabalẹ̀ wọ́n ti wọ́n ti wọ́n ti rí kan sórí ìjọkẹ́ mùdírù ti báyìí mùdírù ti sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ àbá mọ́ lóye báyìí kọ́mọ́rò bí akọ́lù ẹ̀yìn ní ìfẹ́sì kankan. mo rọ̀ bọ́sùn rọmọdọ́ọ̀nù tó ń bọ̀ ó dùn mí gbé fídíò kọlù kọ́ là ń ṣe bọ̀ irọ́ tó pá dẹ̀ pé o mọ́ tí mùdírù bá mẹnu bá anybody inú àwọn sàábé iná tú àṣírí rọ wọn o mi ò ní bú mùdírù o mi ò ní bú mùdírù o tó bá yẹ káwọn sàábé ló kù tó tún bá yẹ kí báyìí ló kù ilé ọkọlọmọ ọkọlọmọ alukutubutu rẹdi ọkọlọmọ lọgbọ alukutubutu rẹdi fúlí rẹdi 100% rẹdi. Ọkọlọmọ. Náà nítorí àsìkò ẹjẹ sáré fún wa ní púrúfù kan lọ́rọ̀ ọ̀kan lọmọ yìí ọ̀kan lọmọ fúnra lára rẹ̀ mo fẹ́ kẹ́ gbọ́n kankan yé o ọ̀kan lọmọ fúnra lára rẹ̀ ìgbà tó pè sásìkò tó bí ó fẹ́ halẹ̀ mọ́ wọn ni kán má bàa sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yẹn but ó wá padà rí wípé ẹni tó ń fẹ́ halẹ̀ mọ́ yìí kò ṣeé dẹ́rù kóòtù nǹkan kan bá ó wá padà wá sọ wípé èmi náà mọ̀ bú àfa rẹ̀ wọ́n sọ fún mi pé èèyàn dáadáa làáfà rẹ o ẹ mọ̀ gbọ́ o fẹ́jì ẹ gbọ́ bí dáadáa o wọ́n sọ fún mi wípé èèyàn dáadáa làáfà rẹ o ṣùgbọ́n tó bá ti mọ̀ kó mọ̀ bú mùdírù lọ èmi náà wà mọ̀ bú àfà rẹ ẹ bá ń bi ọ̀kan lọ́mọ wípé ìgbà tó sọ pé nìkan ń bú mùdírù tó wá sọ pé ó mọ̀ bú àfà rẹ tó o bá kà sí wípé wà tí ò da ni ẹnìyẹn ń wù ṣé ó yẹ kó o sọ pé ó mọ̀ bú àfà rẹ lẹ́sàn ni tó fi mọ̀ pé o mọ̀ tó ń ṣe nìyẹn ẹ gbọ́ mi yé o ẹ gbọ́rọ̀ yé o o lẹ́nìkan ń bú àwọn àfà ó wá ní tẹ́niyẹn sí ò da ẹni yóò bá àwọn àfà náà wọ́n ń ṣàlàyé ẹ̀sìn ni o
iwo wa so pe won o mo bu afa eni yen pada tori pe nbu afa tie in to ni o da iwo na wa fe mo se pada tori ko le ba settle kini o scores number 1 nu number 2 okan lo mo so wi pe mo ti gboro yin pe afa gidi la afa re e mo gbo o oni mo ti gboro yin wi pe afa gidi la afa re se nisin bayi ngba to ba wa bota to ba nsoro afa won se ko wa ni jeyan gidi mo ni leyi to ntumo si wi pe iro lo wa mo pa kaye le ba ra afa won na leyan buku to lo so ko ti se wadi tete mo ti mo so fun yi o imoran mo fun ko to mo so o olo ti se wadi won leyan gidi la afa re mo gbo o se nisin bayi o wa bota o wa ni ke se yan gidi o wa mo pa iro mo ti o mo fi joye buruku abi ise teyin mo se niyan ibi to tun wa tun wa mo to nse si sare wo kini sori kini sori pe mu diru lojo ko yen nijo temu yaya gambari temu lo si markazi ijo temu kini o temu yaya gambari temu lo si markazi mu diru lojo ko yen so re n to joko segbe mu diru gangan la fa ustaz ablakim kutubi ta lo mo sheikh ta wa legbe mu diru ta lo mo eni tori to joko segbe mu diru yen awon gangan ni kini o awon gangan la fa ustaz ablakim kutubi to ba wa soro won to ba wa soro won mi be so pe o ma le ni o sugbe so mo ko a je wi pe okan lomo to n pe rare e se be to ba e soro sheikh tin won wo white legbe mu diru yen to ba e soro won o sori recent ni tori ti mo gbe wa o odo re ke mo ti lo copy link re wa o boya ko le ba mo ri pe play die sheikh adam oro yaya na so nbe o amen ba tan soro yaya o loro yi o so ti yo ba o a fa ustaz kutubi niyan ko bere oro lori ni won lola to ba ni temorikas to ba ni se kini o to ba ni te ni kini o ni morikas o te gbenti enu iwo ba bi oda oro meta mo be so alakoko ni pe o leni yi nbo awon afa oni kan tin se oda iwo na tori pe o ti ri pe ko tori to pe ba je lo ni ti sa tukuti ba lo soro dede ole ni yen e ja gbagbe ka won soro awon afa mo in temi na fe niyan o wa ri pe won o je lo pe ah en ti mo pe yi go gboju boro o o da pe ni na le die o wa yi si bi pe ohun o mo soro kini o awon afa won o wa lo yi si be hun gba to ti ri pe won o le je lo labala nkan to lero pe o n le fi je lo tele o ti ro pe won se fe so yen ba yen ohun ma je lo nibi wi pe se bi yo kan mo bu awon afa won lasan ni o de ri wipe kini yo o ri pe boya kan deru ba won a ma arrest re a ma so kini kan a ni se kini kan in to lero ohun niyan igba to wa ri pe kini yo lo be lo wa lo resolve si pe in to ma se ni pe jajo settle re mo bu mudiru kemi na mo bu afa re in to ni o da pa won nse in ta won kokon se ko yen na o awon salaye esin ni o sugbon ka gba wi pe in to so pe ko da ti won nse yen mo ro ko ti ye iwo na wa ni wo no mo se pada se bo ni o da ni ki lo je ko ni wo na to fe mo se pada lati fi settle scores o ri pe mo to se ba won o mo to nse emi wa so fun pe afa awon to lo wa mo bu o ni ti o ti pe ti o ti pe 1 week te mu yaya lo won o afa won na lo joko ti mu diru yen iwo bu won wo ti e bo nu ti e se kini afi ko wa afa mi fun won to ba wa afa mi fa fa kutu bi o le bu yen emi mo ki won bi oda o to be agbeti lomode mo gbegelera omogelera won tumo e ke so fo o igelera in tan pe ni era la won kini kan bayi ti mo jayan je tan mo pe ni ija lo agbeti lomode gbegelera lo fi se won bi oda ele keta ni wi pe en to ti so pe eyan re ni olo ti se wadi npa won won so pe eyan re la fa re to ba wa bota ni nsin to wa nbu won so ni won se eyan re mo ni definitely be se mo pa iro to ba bu won omo akeni o awon re to ba wa bu won bayi omo akeni o wa bu won iru e lo ni qur'ani na fe se lojo kan te ba ranti nigba ti mo nsoro wa ni ah eyin family ijabata e ku pale mo o be soro sawon stars of ijabata o na so pe tori wi pe ah o olo on da kin olopo lo oni qur'ani ni to fe se fun mi gba eni wi pe oni tore mi nsoro awon afa awon
ohun no wa ma soro family awon afa temi na ni wa pa ro pe eyin family ijaba ta e ku pale mo o san pa ri won gba on e ku pale mo e mo kan ti mo se fun in ti mo wa se fun Qur'an igba ni wi pe mo wa lo so pe awon family sable ijaba ta to fe mo bu yi o mo won ni nkan kan na jo ni yin o nsu fi jo ni yin so si regbon won ohun owu le gbadun awa no support in tegbon won nse tori ohun ti e takfiri ni ma kafaro gbogbo aye ni iyin o si ba kini mu o iyin o ba sunna mu so wa ra awon family won to so pon ku pale mo to fe mo bu yi oni su fi bi ti yin lawon na to ba wa ebu won o ma keni o o kura ni mo bu awon family sable jabata o ya mi lenu bi o se pada bu won o tori ru okan mi ni ko bu won wo ko daran to e ko se e bu won o fe mo bu awon su fi nu wallahi o open di re ni ko mo bu won mo o ya mi lenu pe o bu won o ya mi lenu bon kura ni o se bu won mo ngba iwo okan lo mo na to lo fe mo bu afa sable ablakim kutubi afa won lojoko ti mudirun family awon sable jabata kan re ton kura so pon fe mo bu ngba pe on fe mo bu awon family won ni ah to ba bu won awon su fi ara yin na lojo nbu o kura ni mo bu won mo ngba yen mo ro koye ko bu won mo ngba yen to ba fe bu afa usa ablakim kutubi ka ko so pe mudirun sa afa won ati gbo afa won gangan ibi tan ti jade gangan afa won lojo ko ti mudiru legbe yen bu eni yen dada bu shekhi yaya dada bu won dada titi o ba ni bo bu won dada ti o bo tara o se tan to fe te danu nu bu won dada tete wa nkan mi to le so ke se fe bu won mi o se kini kan nkan kan tete wa nkan mi to le so pa won tete wo nkan mi to ba le so le bo o bu won yen gbagbe e o le bu won to den to fe bu mo fe ko ba re ni usaut kutubi go ni soro awon tan jade si o ti poju ka ju e baba wa legbe shekhi lojo yen gbogbo won na takọ pe so mo to so je fi kutubi le n to won fe ya lo ya won o in to fe ya ohun lo ti ya yen o o get ni si lo bu won o so pe ka mo bu afa oda o lo fe bu afa won san si o o leyan re ni won to ba ibo ta to n bu won gbogbo aye ti ko doko ko mo wi pe ohun paro mo lo fi mo pun eleyan bu ba tan ba wa bi oda iwo lo bu won emi tun fun oni mi tan ba bi oda emi oke olodo won o sugbon tan ba bi oda mo n re niyan o tan ba bi oda tan ba bi oda ti won ba bi oda mo tun fun ni sheda tan ba bi oda mo fun sheda tan ba bi oda iwo lo bu won ori ri o pe fun gba ati pari eto loni koju ba nlo tan ba ti bi oda iwo lo bu won to ba fe show pe won gangan lo kan lo mo to be ka yo mo so pe in te jo fi si ko ye ki n so fun ogan to fi lo bu won in te jo fi si last na ni ko fe lo bu won mo ti wa fun o ni en to fe bu gangan lo joko ti mudirun to jo to ba ko bere re bayi mudiru gan ni o ko pe o pe akan lo mo wa n bi so gbadun so me to n bu sa awon gan ni o ko pe o o lo mo nkan to n se ni don't go there you better don't go there man my guy so gbogbo yo gbe lu ebo you better don't go there you get me you get my point you better don't go there man you don't get a man bullshit lo bu won awon nu ati pare eto as go roti to awon na joko yen lo bu won awon na joko yen as go roti to lo bu won tan ba bi oda debe tan ba bi oda as go roti to je ejo Hello Salu Mio. Hello Salu. Ta wa pi oda won lo si me, ta wa pi oda. Wa pi oda. Subhanaka Allahumma wa bihamdika kama ni raipe wale o. Subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant. Ah, emo je ti lo, ejo tori t'Olorun. Ewo ejo tori to Ramadan program wa lo to emi na mo so yi pe owo yen ti pe sugba wa de ta ti won se fun wa ti ri mo ro koye so ejo adeun wa to wa nta o n lo bi 500,000 naira te pe mo ti sile mo ro koye so ejo je ka ba wa da si ta ba wa pada ri na ko poju ejo tori to Olorun eje ka wa se kini o eje ka ba wa eje won ti o ke mo mo siwo sorun ara mi mo sugbon mi e gbo na ni so but emi ka mo wo pe to di pe ko yan mo lo di pe yo wa le
ejo eje ka ba wa da si Ramadan yen ti o ti se kini o o ti de tan n ta le fe lo fun ati sona tele a fe mo fi fun awon eyan ni ebun so awon eyan ma pe wole a ma bere bere sin lowo won a ma fun won ni 5000 naira so jo de mo jo mo kini o yo mo jo mesin ejo en to ba fe ba wa da si eje ki a ba wa da si nitori tolorun so aren to fi 100000 da si oni 50000 naira oni 20000 naira account number wa ohun lo wa ni kini o ohun lo wa ni oju eyan so kan lo mo you better don't go there you got it man you gonna see you later man mo ro goye o mi kin sin mi sugbon ira awon ile na ni je yan sin mi so ejo eje ka ba da si Ramadan program yen eje ka ba da si kini Ramadan program yen ejo tori tolorun so account number yen je to tun pe o 3102 fe n to ba so pa awon lo mi so pa awon o kin ri a de le message mi lori WhatsApp ejo ebe la nbe asikini o asako ebe la nbe asikini o asako je ka ba da si o an ta si lero pe a fe promise na le message mi ale sikini o ale message mi fun Ramadan program wa subhanaka allahumma wa bihamdik awo ni bi mu diru asini fe na te kan diru awre sina la masalaye astaghfiruka subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh ejo eba da si Ramadan program you ad-da'watu an-nabawiyya nad'u ila Allah nad'u ila Allah bil kitab wa sunnah ad-da'watu an-nabawiyya ad-da'watu an-nabawiyya nad'u ila Allah nad'u ila Allah bil kitab wa Assalamu alaikum. Ọpọ ìwòsàn bẹ nínú Islam tí ò lẹ́bọnú. Tó sì máa ń sàwò tó yìí kéyà àìsàn tó bá lúgọ sí kọ́lọ́fí ara. Ó wá lójú ẹyin tó ṣe é sangun, ó lójú èrìgì tó ṣe é jobi. Àṣìfá o prophetic medicine and organic ló mójú léjà àwọn prophetic medicine. Ìwòsàn nílànà Islam tó jíṣẹ́ ńlá tọ́ka fún wa tí ó sì ṣiṣẹ́ ní mọ̀nà wá. Àwọn prophetic medicine bí omi ràǹkómi, wàrà ràǹkómi, hal water, black seed tá a mọ̀ sí abatu sauda, zaitun, ruman, zebi, èso sanjabi, tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ̀dọ̀ tún. Miro ikẹ̀ tó dára fún ìtọ̀ àtọ̀jì. Ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì. Rheumatin tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀. Tọ́hún tàwọn àrùn tó ń ti bìbálòpọ̀ sẹ́yọ. Kòkòrò tí bá wa rẹ ni jẹ́. Àtẹ̀yí tá a lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀. Procure lọ da fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú. Manpower ọ̀gbẹ́yìn ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́. A tún máa fúnni nírọ̀rùn láti gbàlejò àlàáda fóbìnrin. Inú tó ń yọ láyọ jù. Ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́. Imuroy ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé. Kò síbi tọ́wọ́ jẹ irin òde o. Gbogbo àwọn tó lùwà fi kẹwà wọ̀nyí organic máa ń ṣiṣẹ́ kò sì lákùúdé kankan fágo ara. Gbogbo ibikíbi tẹ bá ti nílò ẹ̀ káàkiri ẹ sá ti kàn sí Ajá Ìyá Abẹ́jì ní Atlanta, Georgia lórí 6788-511-530 tàbí 6786-0307-83. Àṣìfá prophetic medicine and organic. Ìròyìn ayọ̀ ni mò ń mú wá. Ìròyìn ayọ̀ ni mò ń gbé dé. Fẹ́ni fẹ́ ṣeṣẹ́ àjìlá ṣe pé pẹ̀lú múra ẹ̀sùn bí kẹwàá gbọ́. Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ájì ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nlá lójoojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayé mọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ájì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé iléeṣẹ́ Alẹ́ Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NH/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí kan Ogun pa Ìbàdàn, tẹlifon 08134502484, 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ogun ní ọwọ́ mi torí Central Mosque, ìdí àbá Abẹ́òkúta, tẹlifon 08035242318, 0705957-2761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní No. 4 Kọ́lábùkóyè Street,
Alan Peace Hotel, Lane Union, Lorin Bus Terminal, Tanke Ilorin. Telephone 08108176514. Bákan náà lákalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní number 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +12049149974 +23470208789. Ali Amane Travel Santos, Kasoro Kaba Bẹ́ẹ̀. Nàbàwíyà àtẹ̀rẹ̀wọ̀.